Hi guys for joining us. Thank you so much. This is very late in Nigeria. I think it's going to be. Thank you so much for joining me very late. And you must have seen what we've written. Yeah, thank you. Just 1 second, I'll lower Yoruba so that a number of people will be able to hear me very well. So Mogonima, so English. Now, more while we came out around 8 p.m. this evening, and now it's almost 11:35 p.m. This time we came out very late. We're supposed to come out from campaign, 30 days campaign, or in the morning or in the afternoon, but at DeFi, because of the emergency that happened this morning, we're still on the 1st of July anyway. So we did every findings. We consulted with the people within the security apparatus, within the Yoruba nation. We were given the guarantee that the police and the military were not involved. That was why it was very late for us to speak on the Sunday Igboho attack. We did everything humanly possible for us to get the real information as to who were the people behind it. Everything pointed out to a stage attack, a false flag. Because Sunday Igboho, it appears as if he wanted to fight with the federal government as an entity, which is possible. We can't get to the Oduduwa Republic if we don't play politics. It is only a political party that believes in Oduduwa Republic that must advocate for that. And when they are in power, put all the machinery in motion. That's for any Oduduwa Republic. So as at 8 o'clock, we had all the assurance that the police and the military were not informed. Exactly 10:30 this evening, about an hour ago, the DSS confirmed pé àwọn làwọn lọ sílé Sunday Igboho láti lọ perpetrate atrocity yẹn. Fáwọn làwọn lọ sílé, that everyone believes that it was a false attack. Now, nígbà tí ẹ fẹ́ múyàn, ordinary search warrant or an arrest warrant from a magistrate court near Oyo State and Ibadan in particular, that would have been sufficient. When you go to court as police or even useless DSS, tẹ́ bá lọ sí court pé ẹ fẹ́ lọ arrest èèyàn, ipe èèyàn yẹn ní ìbọn nílé ẹ̀, judge máa grant yín ní order yẹn, wàá mú order yẹn ní court, wàá lọ fún èèyàn yẹn nílé ẹ̀, ẹ dẹ̀ máa search gbogbo ilé ẹ̀. But ẹ wá lọ lóru, ẹ wá ń yìnbọn pa everybody. If you say any full-blooded Yoruba citizen tó bá mọ̀ pé Yorùbá ni ìyá òun, Yorùbá ni bàbá òun, ó jẹ́ kó disagree with the attitude of the useless federal government of Nigeria, TDSS represent. Nigeria yẹn, àwọn English ló create, àwọn English dẹ̀ ń lo Fulani láti suppress every other nations within Nigeria, because Fulani, they are not from Nigeria. Ìlú àwọn Fulani ní Senegal and Gambia, ibi tán ti wá nìyẹn, but English deliberately handed over power to them so that English can continue to suppress and subjugate you. That's why people are machine sọ pé ó máa pa anybody, ó máa pa everybody, kò sí nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ sí, because only back in English ni. The 8 o'clock ká tó sọ̀rọ̀ lẹ́ni, the findings, the reports
tí mo get ni pé it is not the police and it is not the military. Only for them láti wá jáde ní 10:30 kí wọ́n sọ pé àwọn làwọn wà ńbẹ̀, wọ́n láwọn gbọ́ àwọn ní information ipe Sunday Igboho níbọn nínú ilé ẹ̀. Ẹ̀dẹ̀ lọ lóru láì ṣe Boko Haram, láì ṣe Fulani herdsmen in a country tó jẹ́ pé ó ní rule of law, tó ní courts. Tó bá fẹ́ arrest anybody in a civilized society, in any country tó ní constitution, ọlọ́pàá ò lè dédé lọ arrest èèyàn nílé ẹ̀ tó ní warrant, arrest warrant láti court. But nítorí pé àwọn Fulani ló ń rule ní Nàìjíríà, torí ẹ̀ ní everywhere ṣe wà disorganized. Tó bá sọ̀rọ̀ wọn á pa ẹ́. Torí ẹ̀ náà ṣe lè gbé somebody like MKO Abiola wọ́n lè pa successfully, kò dẹ̀ sí nǹkan tí Yorùbá ṣe. Kò sí anything tí Yorùbá ṣe. Ẹ dẹ̀ ń kúrò fáwọn èèyàn pé yìí kọ́ lẹ lọ síbẹ̀. Look at the way àwọn àna tó ṣe ṣe ẹ bọ́n ṣe yìnbọn bí pé àwọn tug ló wá síbẹ̀. Ó ń sọ pé DSS, Department of State Security, DSS rí bí FBI ni o. DSS ó rí bí MI5 ni o. But why tó ṣe ń ṣe bí wèrè bẹ́yẹn? Why tó ṣe ń ṣe bí olórí burúkú? Because Fulani ni they are minority. Ṣé ibi tí minority bá ti ń rule, wọ́n máa ń pa majority ní láti instill fear sí ọkàn anybody tó bá fẹ́ gba ìlú ẹ̀ là. Wọ́n ṣe operate nìyẹn. You think this kind of people want to give up power to Tinubu? You think they want to give up power? They are doing that deliberately. Now, the majority of the conservative will swing to the side of Sunday Igboho with the action time on DSS. Now, that is to undermine the prospect of Tinubu. And Fulani more sheni, we want to parọ́ fún wa because we have sources. The man so man was genuine and legitimate. That was why Timothy sọ ní 8 o'clock nígbà tí mo kọ́kọ́ give address yẹn pé kí ló dé tí federal government ò sọ̀rọ̀ látàárọ̀, nǹkan ṣẹlẹ̀ ní 2 a.m. a dẹ̀ ti wọ alẹ́, federal government ò dẹ̀ sọ̀rọ̀. How can you be a government like that? Nǹkan tí mo sọ ní address mi ni pé kí ni motive? Ṣé federal government kàn lè dédé lọ arrest man yẹn bí wọ́n ṣe lọ arrest yẹn? Kí ló dé tí federal government ò sọ̀rọ̀? Because gbogbo àwọn tá a bá sọ̀rọ̀ tó wà in charge of security, gbogbo wọn deny pé federal government ni. And we are so worried. That was what I raised near 8 o'clock. That's why Kini is false flag. Not knowing the ló ṣí olórí burúkú àwọn DSS ló lọ ṣiṣẹ́. Kí ló dé tí wọ́n lè lọ gba order? We are citizens. People have rights to protest. People have rights to say they don't want to be part of Nigeria. The English that are supporting the Fulani to perpetrate all this evil in their own United Kingdom. The Northern Irish are saying that wọ́n fẹ́ kúrò, wọ́n fẹ́ join the Republic of Ireland. The Scottish are saying that wọ́n fẹ́ kúrò, wọ́n fẹ́ wà on their own. Wọ́n fún wọn referendum ni. Even though we don't support Sunday Igboho the way to ṣe ń ṣe gbogbo kíní ẹ̀ àti Professor Banji Akintoye, we don't support all of these people because we told them pé kì í ṣe bẹ́ẹ̀ ṣe máa get to Oduduwa Republic yẹn. You have to play politics. But regardless bọ́n wọn ṣe ń play títí wọn, wọ́n ní rights. Nǹkan tí mo sọ nírọ̀lẹ́ yìí náà nìyẹn. Àwọn pípù yìí wọ́n ní right láti protest. Báwo bí olóṣì olórí burúkú Fúlàní ṣe ń ṣe. Fúlàní ń suppress wa nílẹ̀ Yorùbá. Fúlàní undermine greatness wa. English ló wà lẹ́yìn Fúlàní kò ń ṣe ẹlòmíì. Look at a president. Imagine President Trump. Àwọn Twitter àwọn ban ẹ̀. Àwọn CNN ṣe propaganda against it. Kò sọ pé kán lọ pa anybody, kò sọ pé òun máa yìnbọn pààyàn, ó dẹ̀ ní agbára. Kò lè ṣe bẹ́ẹ̀ l'Amẹ́ríkà. But Buhari sọ pé òun máa pa everybody, òun máa yìnbọn pa everybody because ó mọ̀ pé òun máa ní support the Democrats. Because Democrats náà wọ́n support ẹ̀. Bí àwọn English ṣe ń support ẹ̀, that's why ṣe ń support the Republican. Tó bá pa gbogbo èèyàn tán ní Nàìjíríà àwọn Fúlàní, àwọn English máa support wọn because ibi tí English ti ń jẹ nìyẹn. Suppression and subjugation Yorùbá, ibẹ̀ ni English ti ń jẹun. Gbogbo àwa tá ń gbé England ẹ̀yin Yorùbá tẹ̀ ń gbé, gbogbo owó yín ni English ń ná láti ìdàbí tó torí pé ẹ̀ mọ̀wé lẹ̀ ṣe rí. This Sunday gbogbo nonsense tó ṣe yẹn, majority of the Yorùbá disagree pẹ̀lú ẹ̀, but eléyìí tẹ́ ṣe tẹ́ lọ sílé ẹ̀ tẹ́ fẹ́ lọ arrest ẹ̀. Sorry, tẹ́ bá fẹ́ arrest èèyàn, wàá invite ẹ̀ sọ́fíìsì yín, ó máa wà náà. Tí ò bá wá ẹ lè lọ kó ogun bá gbogbo èèyàn máa mọ̀ pé ẹ ti pé kó wá kó wá ẹ wá ń lọ sílé ẹ lóru
ẹ wá yìnbọn fún ẹ wá pààyàn méjì, tẹ bá rí bọ́n ṣe describe statement yẹn, ẹ lọ sílé ẹ ń shoot, àwọn náà dẹ̀ shoot yín padà nítorí pé wọ́n jẹ́ Fúlàní náà ṣe ń ṣe. Ẹ̀yin náà wọlé Yorùbá, mo ń wo fídíò bí Awólọ́wọ̀ tó ṣe republish Apapa Wharf kí n tó rí breaking news sí DSS yẹn. Fídíò yẹn mò ń wò, àwa la ní Apapa Wharf, àwa la kọ́, owó wa ni, owó wa náà fi kọ́ tínkà. Muritala dẹ̀ dé ní 1979, ó lè gbà lọ́wọ́ wa. Ẹ lọ síbẹ̀ lẹ́ni gbogbo àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Ìgbò ló ń ṣiṣẹ́ ńbẹ̀. Àwa dẹ̀ wá ń fọ toilet fún òyìnbó nílùú òyìnbó. A dẹ̀ wá ń wa kabúkabú fún òyìnbó nílùú wọn. À ń fọ train wọn. Àwọn ọmọ wa ń lọ sí Middle East, àwọn obìnrin wa wọ́n lọ ń ṣaṣẹ́wó, ẹlòmíì lọ ń ṣọmọ ọ̀dọ̀. A dẹ̀ fi ìgbé bó ṣe máa lọ nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ system yìí. Kò ń ṣe system tá a agree sí nìyẹn before independence. So ẹ wá disagree pẹ̀lú wọn, ẹ fẹ́ wá lọ arrest Sunday Igboho, ẹ wá gbógun lọ, ẹ wá ń shoot. Ẹ máa lọ gba order ní court. Kí ló dé tí Fúlàní ṣe ń bìyẹ bẹ́ẹ̀? Tinubu ò lè jẹ́ president Nàìjíríà kó fẹ́ arrest Sunday Igboho kó wá máa kó sójà lọ síbẹ̀. Ó máa lọ in a proper channel ni. Mo sọ fún yín pé ọlọ́pàá ti arrest mi lẹ́ẹ̀mẹjọ nílùú yìí. I'm not joking about it. Ẹ̀mẹjọ ní between 2015 and 2020, 8 times. Wọ́n máa lọ sí court ní George máa béèrè lọ́wọ́ pé kí lẹ fẹ́ lọ arrest ẹ̀ fún the last time wọ́n fẹ́ arrest mi fún terrorism. Wọ́n sọ fún George pé mò ń ṣe terrorism. George dẹ̀ fún wọn ní order àgbà, ok ẹ gbà order yẹn, arrest warrant. Wọ́n fún wọn ní order méjì, search warrant. Nígbà tí wọ́n wá lé mi, wọ́n fún mi ní méjèèjì. Mo kọ́kọ́ kàánú kí n tó jẹ́ kán wọlé. Ìgbà tí mo rí pé kóòtù ló ti ń bọ̀, wọ́n dẹ̀ arrest mi, wọ́n dẹ̀ search inú ilé mi, wọ́n dẹ̀ gbé mi lọ sí station. A dẹ̀ débẹ̀, mo dẹ̀ sọ pé mi ò kì í ṣe terrorist. Mo dẹ̀ sọ pé kán confirm ẹ̀. Mo ń lobby America, mo ń lobby President Trump, mo ń lobby US Senate, mo ń lobby CIA. Wọ́n dẹ̀ gbogbo details yẹn, wọ́n dẹ̀ contact CIA. CIA dẹ̀ sọ pé àwọn ọmọ mi pé mi ò ń ṣe terrorism, wọ́n dẹ̀ fi mí lẹ̀. Later after náà wọ́n láwọn wo fídíò mi, àwọn rí pé mẹ́rin mò ń lo inflammatory language, wọ́n láwọn máa charge mi. Mo ní tẹ́ bá fẹ́ charge mi, máa lọ explain ara mi ní court. Bí nation ṣe ń ṣe nìyẹn, bí country ṣe ń govern nìyẹn. Èwo ni pé kí DSS fẹ́ arrest yàn kó máa ṣe bí olórí burúkú bí amúrọ̀bà, kó máa lọ sílé èèyàn lóru, ṣáájú wọn bàjẹ́ ni. Nítorí pé wọ́n jẹ́ Fúlàní. Tó bá yẹ pé Yorùbá ló ń rúùlù ilẹ̀ Nàìjíríà, Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀. Nígbà tí Ọ̀ṣínbàjò jẹ́ acting president, ṣé bó ṣe ń ṣe bí wèrè ni? Ìgbà tí Buhari bá débẹ̀ ló ń ṣe psychological war náà ń lò fún yín. Wọ́n rí i pé táwọn bá ń pa yín, táwọn ń lo force, táwọn ẹ má bẹ̀rù. Bàbá mi ló sọ ilé fún mi, because ó dijọ́ kan mo ń bá bàbá mi ní argument. Mo ní kílé tí ẹ ṣe lè confront àwọn Fúlàní. Bàbá mi sọ truth fún mi pé ìgbà táwọn ti kéré ni Fúlàní máa ti ń nà wọ́n ní kòbókò. So wọ́n ti wá gbé sí orí pé wọ́n máa bẹ̀rù Fúlàní. Ẹ wo nǹkan táwọn Fúlàní ṣe fáwọn ọmọ young boys wá sí. Wọ́n lọ sí inú university wa, wọ́n dẹ̀ arrest bíi 500, wọ́n ní wọ́n ṣe yahoo. Wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé. Bàtà bá tì wọ́n mọ́lé, wọ́n gbé wọn lọ sọ́dọ̀ adájọ́ àjọ ọmọ Haúsá Fúlàní. Á dẹ̀ ṣá wọn sẹ́wọ̀n nílẹ̀ Yorùbá. Náà ṣé báyìí la ṣe máa bá lọ? Ẹ wo bó ṣe ń parọ́. In a civilized country, ẹ lọ sílé èèyàn ní 2 a.m. ní àárọ̀ kùtùkùtù títí di aago 6 alẹ́, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Gbogbo èèyàn dẹ̀ ti gbé pé ẹ̀yin ni. Ẹ̀dẹ̀ tún dìnnà ìpẹ́ yín kọ́. Ó wá dòru. Ẹ wá ń sọ̀rọ̀ pé ẹ̀yin ni. Lóṣì olórí burúkú làwọn Fúlàní. Tó bá ń rùlù yẹn, àwọn Ìgbò dẹ̀ ló ń help wọn tó ṣe ń jẹ president. Nǹkan tí kò yé ẹ̀yin Libra nìyẹn. Tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ Odùduwà Republic, tẹ́ ẹ ń bá Ìgbò ṣe. Ẹnìkan send message sí mi pé wọ́n believe pé bóyá double agent ni Ọláyọmí Kòìkì. Gbogbo àwọn èèyàn tó bá ń lọ sílé bọ̀bọ́ì tó bá ń bọ̀ láti abroad, ilé Sunday Igboho náà máa lọ ń gbé. Because illiterate ni, tó bá yẹ pé ó wà knowledgeable, ó máa mọ̀ pé look, tó bá ń jà fún freedom ìlú ẹ, tó bá fẹ́ change, wàá ṣe along the line of political parties ni. PDP ò support Odùduwà Republic. Even APC Yorùbá, wọn ever come out rí páwọn fẹ́ Odùduwà Republic. Ṣé you understand? Wọn ever come out rí. Àwọn méjèèjì ò support Odùduwà Republic. Àwa wá ẹ̀fún sí, àwa la bẹ̀rẹ̀ agitation ẹ̀ fún Odùduwà Republic. Aráríwo abẹ́ APC, because àti rí bí wọ́n ṣe ń jà fún freedom ní gbogbo ayé. Wọ́n máa ń jà fún freedom under a political party ni. Ẹ wo the Republic of Ireland. Nígbà tó ń fẹ́ kúrò nínú UK, wọ́n jà under a political party ni. Ẹ wo Scotland, ó lóun fẹ́ lọ under a political party náà fi ń jà. Ẹ wo Northern Ireland, ó lóun fẹ́ lọ, òun fẹ́ ṣe reunion pẹ̀lú Republic of Ireland under a political party ni. Àwọn tó jà American Civil War tó gbógun ti English, wọ́n jà under a political party ni.
ẹ wo Spain, Catalonia ó sọ pé òun fẹ́ lọ, wọ́n jà under a political party, wọ́n dìbò fún political party tó wọ́n fà wọ́n pé àwọn fẹ́ lọ. Wọ́n ṣe ń ṣe nìyẹn ní à ń sọ fún Sunday Igboho àti gbogbo àwọn ọ̀dẹ̀ tó kàn ń ṣòṣì kiri yẹn pé you need to come under a political party. O ò lè jà fún Odùduwà Republic tó o bá ní political party. Báwo ni individual ṣe lè dìde ó máa sọ pé òun fẹ́ Odùduwà Republic? A ṣe election 2019 wọ́n tẹ̀ ṣe sọ nínú election yẹn pé PDP o Odùduwà Republic la fẹ́ o. No, they didn't say that. Now wọ́n wá ń gbé Sunday Igboho jáde, wọ́n ń gbé Professor Banji Akintoye jáde. Nǹkan tí àwọn DSS ṣe ó jẹ́ kí gbogbo àwa tá jẹ́ full blooded Yorùbá ó jẹ́ ká rally round Sunday Igboho. It's disappointing, it's disgraceful. Ìpè náà kò dẹ̀ yà wá lẹ́nu bí Fúlàní ṣe ń ṣe. Àní wọn ń ṣe ọmọ Nàìjíríà, Buhari ò ń ṣe ọmọ Nàìjíríà, Àtíkù ò ń ṣe ọmọ Nàìjíríà, El-Rufai ò ń ṣe ọmọ Nàìjíríà, Sultan of Sokoto kò ń ṣe ọmọ Nàìjíríà, gbogbo àwọn emir Fúlàní yẹn wọn ò ṣe ọmọ Nàìjíríà. Ìlú wọn kọ́ ní Nàìjíríà, ìlú wọn ní Senegal, Gambia. English ló ń lò wọ́n. Nígbà tí English fẹ́ lọ 1960 tá lé wọn dànù tá sọ pé àṣemọ́. English wá hand over fún Fúlàní. Àwọn grandparents wa wọn ò smart, wọ́n fi ìgbé torí pé Fúlàní ní black skin, ìpè kankan náà làwọn, wọn ò mọ̀ pé Fúlàní represent interest English ni. Kò sí ìlú tí wọ́n ti ń ṣe wo Nigeria military, wọn ò jagun kankan rí láyé wọn, wọn ò jagun kankan rí, wọn ò bá any of our neighbors jà, wọn ò bá Benin Republic jà, wọn ò bá Cameroon jà, wọn ò bá Niger Republic jà, wọn ò bá Chad jà, but wọ́n máa ń pààyàn nínú Nàìjíríà. Ẹ sọ pé ẹ̀yin jẹ́ Nigeria army, àwọn ọmọ Nàìjíríà lè máa ń pa. Why? Torí pé Fúlàní army ni wọ́n. Àwọn ọmọ Nàìjíríà wọn ò ń ṣèlú kan náà pẹ̀lú wọn, torí ẹ̀ náà ṣe máa ń pa wá. À ń sọ fún gbogbo yín, òkè ń sìn Sunday Igboho ó lóun lo oògùn, òun ní gbogbo kíní ẹ̀. Kí lè tó ṣe fògùn bá wọn jà? Nígbà tó délé ẹ̀, I am very, very disappointed. I have never been this disappointed. Mi ò believe pé federal government ló máa perpetrate atrocity yẹn. Are they not civilized? Lórí burúkú Buhari olòṣì tí ò ní secondary school certificate. Ó sọ pé wọ́n yìí máa kó ẹran káàkiri, ó lóun support open grazing. Kí ló dé tó fi ń sọrú ọ̀rọ̀ burúkú bá? English ló wà lẹ́yìn wọn. Tẹ́ bá mọ̀ nǹkan tó ń pẹ́ ń jẹ́ psychological warfare ni ẹ máa understand. Igbo àti Fúlàní wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, nítorí pé Yorùbá ẹ̀yin lẹ lówó, ẹ̀yin lẹ ń fìdí wọn, wọn ò fẹ́ yẹ kẹ́ jẹ́ president. Torí ẹ̀ náà ṣe fẹ́ bà tiyín jẹ́ by all means. That's why I sọ fún yín pé ẹ máa sá lọ sọ́dọ̀ Amẹ́ríkà ni, àwọn tó lágbára wọ́n á wà pẹ̀lú yín. Olóṣì olórí burúkú ni Fúlàní federal government. Báwo lẹ ṣe lè lọ arrest èèyàn tẹ́ lọ yìnbọn? You just go to court. Ìbàdàn ní Sunday Igboho ń gbé. You go to a magistrate court. Police ní Ìbàdàn ló máa ṣiṣẹ́ yẹn. Wọ́n máa lọ gba order lọ́dọ̀ magistrate ni pé àwọn fẹ́ lọ gbé Sunday Igboho. Wọ́n sọ fún wa nínú release wọn, wọ́n ló ní ìbọn lé. Ó ní license láti ní ìbọn náà. Gbogbo wọn ló mọṣẹ́ tó ń ṣe. Ó ní license láti ní ìbọn. Wọ́n lọ sí court, wọ́n gba order lọ́wọ́ magistrate judge. Magistrate in the lowest court. Wọ́n dẹ̀ grant wọn, okay, search warrant and arrest warrant. Wọ́n dẹ̀ lọ bá lé ẹ̀, wọ́n dẹ̀ mú, wọn ní láti pààyàn. Àwọn olórí burúkú DSS, wọ́n ní shootout wà làwọn ṣe pààyàn méjì. Wọ́n náà yìnbọn mọ́ àwọn ní apá náà. Ṣé rí nǹkan tí àwa ṣe ń play politics ni pé a fẹ́ fìyà jẹ Igbo àti Fúlàní. A dẹ̀ tún máa bà gbogbo business interest English jẹ́ nílẹ̀ Yorùbá. Torí English ni ò jẹ́ kí ẹ gòkè àgbà. So anybody tó bá jẹ́ fún wọn rí, mo mọ bí káàpù Yorùbá ṣe rí. Mo explain nígbà tí mo sọ̀rọ̀ láago mẹ́jọ later pé 3 camps lání. Ṣé mọ̀ pé Yorùbá ń play religious politics? Tẹ́ bá wo àwọn Yorùbá Muslim, àwọn support Fúlàní. Tẹ́ bá wo àwọn Yorùbá Christian, àwọn support Igbo. Ẹ dẹ̀ sọ pé Yorùbá ò kí ń play religious politics. Mo rí gbogbo group tẹ́ gbé mi sí, mo rí bẹ́ ṣe máa ń ṣe. Mo lè name gbogbo yín pátápátá. Àwọn tí Christian bá pọ̀ sí, àwọn ló hate Tinubu. Àwọn group tí Muslim Yorùbá dá sílẹ̀, àwọn ló like Tinubu. Ẹ dẹ̀ sọ pé Yorùbá ò kí ń jàjà ẹ̀sìn. Any full-blooded Yorùbá tó bá support nǹkan tí DSS ṣe, olórí burúkú ọmọ Yorùbá ni. Full-blooded Yorùbá ni Sunday Igboho. Àtàsí ọ̀ntì tó bú Tinubu kò máa yìnbọn fún látẹ̀yìn. Illiteracy ẹ̀dẹ̀ ló ń ṣe. Àwọn tó fẹ́ lò ló dẹ̀ ti pa. Àwọn tó fẹ́ lò, àwọn ló ti pa débi tó dé yẹn. O ò lè gba Odùduwà Republic tá a bá kọ́kọ́ gba presidency yẹn. Ó ń sá lọ ń sìn báyìí, ó ń sá káàkiri.
àwọn náà tó ń tẹ̀lé gangan wọn máa bú mi ńgbà yẹn pé tó bá bí ẹrí ìwọ wá sí Nàìjíríà kí n wá sí Nàìjíríà kan lọ gbé mi sínú kirikiri. ṣe báwọn tó ń support Fúlàní ni mò ń ta sí nílùú wọn. wọ́n tí mo ṣe ń ta sí nílùú wọn àti church mi àti àwọn ọ̀rẹ́ mi àti organization tí mo wà tó ń bá gbé mi pẹ́rẹ́ wọ́n á kó wàhálà lọ bẹ̀ ni á disgrace wọn àwọn tó sọ pé àwọn ní human right. That's why that ṣe lè sọ̀rọ̀ ń bí Fúlàní ló ń rù ní Nàìjíríà á dẹ̀ fẹ́ stop ẹ̀. ṣẹ́rí bí Fúlàní ṣe ń rùlù yín náà làwọn white minority ṣe ń rùlù ní South Africa. nǹkan tá a fẹ́ stop nìyẹn. ẹ fẹ́ arrest èèyàn ẹ lè lọ gba order ní court. kò sí justice nílùú yẹn. ẹ wo gbogbo EFCC wa nílẹ̀ Yorùbá pátápátá ibi tó yẹ kẹ́yìn náà ti já sí nìyẹn náà. EFCC bí Yorùbá ṣe kàwé tó kò sí ìlú tá a ti kàwé. The best university in the world gbogbo ẹ̀ ní Yorùbá ti kàwé. tó bá fẹ́ gbàyàn sí EFCC nílẹ̀ Yorùbá àwọn ọmọ Haúsá Fúlàní náà máa kó síbẹ̀. DSS nílẹ̀ Yorùbá àwọn ọmọ Haúsá náà máa kó síbẹ̀. ọlọ́pàá nílẹ̀ Yorùbá àwọn ọmọ Haúsá àti Ìgbò náà máa kó síbẹ̀. military nílẹ̀ Yorùbá báwo làwọn ọmọ tí wàá jẹ fẹ́ ríṣẹ́ wọ́n dẹ̀ tún control iṣẹ́ port wa wọ́n control crude oil wa. ẹ lọ sí NNPC Fúlàní ò lépo nílẹ̀ wọn àwọn olórí ẹ̀ ń control NNPC. àwa wá ń sáwá sí ìlú òyìnbó a dẹ̀ sọ pé kò pay wa fẹ́ padà sílé. so nǹkan tó ṣe àṣetẹ́ ni wọ́n máa ṣe. ó jẹ́ kí gbogbo full-blooded Yorùbá kan support Sunday Igboho. kò lóògùn a ti sọ fún yín pé oògùn kan náà fi ń jà at least pẹ̀lú gbogbo ilé ìtàn ṣe fún sìn ó ti wọ̀n gbangba fún gbogbo ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá oògùn ò lè já ìjà yẹn. àdó olóró chemical and biological weapon tó bá jẹ́ pé ó nírú yẹn ni òun náà máa fi jà wọ́n náà ṣe shooter àwọn ọlọ́pàá wọ́n ń bọ̀ wá gbé ẹ nílé ìwọ òun wọ́n máa tó bí 1000 ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ wọ́n á overpower yín òun sọ pé òun lóògùn tẹ́lẹ̀ mi sọ ń jọ yẹn pé ọmọọba lèmi náà ṣé ó kàn lè dédé wá àtàkọ ọmọọba lásán ni ọmọọba náà máa lájẹsára náà. wọ́n sọ pé ibi tó oògùn tó kàn pariwo yẹn àwọn kan wà tó lóògùn jùlọ àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá àwọn tó ń ṣiṣẹ́ military àwọn tó ń ṣiṣẹ́ DSS tó jọ ọmọ Yorùbá tí àwọn bàbá wọn ìyá wọn tó jàgẹ̀ tó jó lóògùn wọ́n ti rú àwọn ọmọ wọn náà náà tó máa fẹ́ wá mú Sunday Igboho easily ni. But this is very ridiculous. bí Nàìjíríà ṣe rí yẹn tẹ bá ní àròjinlẹ̀ tá bá ń try gbogbo possible best wa tá gbé Tinubu sí ẹ máa rí báyé Yorùbá ṣe máa dà. a ti ń sọ fún yín tipẹ́tipẹ́ ẹ̀ lè get Odùduwà Republic pẹ̀lú pé ọmọ yín ò ní sí presidency pẹ̀lú pé kò ní sí election. ẹ jókòó kẹrù kí ló dé tí Fúlàní máa ṣe ń pààyàn successfully nínú Nàìjíríà. wọ́n máa ń lo the power of the presidency láti pààyàn. England ò ní sọ̀rọ̀ tí Democrat bá wà ní power wọn ò ní sọ̀rọ̀ nígbà tí Trump wà ní power ṣé wọ́n bí aláya Buhari rẹ̀ kó sọ pé òun fẹ́ ṣe nǹkan tó ṣe fún Sunday wọn bí rẹ̀ because Republican ni Trump àwọn Republican ló like Fúlàní àwọn Democrat ló like Fúlàní because Democrat l'America English ni wọ́n originally majority of them are English and Irish. àwọn tó jẹ́ the Republican Bill Clinton Irish ni Obama Irish ni torí àwọn ìyá Obama Irish ni Joe Biden Irish ni majority of the Democrat ni English náà máa ń jẹ́ English ò dẹ̀ like Yorùbá. à ń sọ fún yín pé ká lọ ké bá America regardless of the fact pé Joe Biden ló wà bẹ́ẹ̀ pé Democrat ṣe bí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé America tẹ̀ jẹ́ Yorùbá ṣe bẹ́ẹ̀ like Democrat ṣe bẹ́ẹ̀ dìbò fún wọn created lọ ké bá wọn created àwọn ọmọ yín tẹ̀ ti bí tó ti jẹ́ èèyàn ńlá l'Amẹ́ríkà clayton dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú Democrat clayton lè lò wọ́n pé ẹjọ́ ẹ wá free wa ẹ rò bóyá pé oògùn lẹ máa fi ṣe ẹ rò bóyá ẹnu lẹ máa fi ṣe wọ́n parí èdè gbogbo kìíní yẹn lady tó máa ń sọ̀rọ̀ yẹn Lady K ó dà pé lóyún ó wà lára àwọn bẹ̀ tó ń ṣe fídíò yẹn but we analyse our video wá ní pé ojú ẹ̀ dá kò ṣe bẹ́ni kó ń sùn ó dẹ̀ ń sọ pé òru ni eventually it turned out to be true because Sunday Igboho gan fúnra rẹ̀ ó ti ń stage manage oríṣiríṣi false flag òun ló kó bá ń sìn tí yẹ pé gbogbo ẹ̀ ò believe ẹ̀ initially but ẹni tó bá jójú lówó ọmọ Yorùbá tó bá support nǹkan tí DSS ṣe olùṣí ni àwọn tó máa support nǹkan tí DSS ṣe àwọn olùṣí àfi Yorùbá ló máa ráyè support wọ́n dẹ̀ ṣe fọ́sọ̀rọ̀ gbogbo ogun tó sọ pé òun ni òun náà lọ kó náà display yẹn àti ìbọn tó sọ pé òun ni àwa máa sá káàkiri ń sìn gbogbo àwọn olóṣì olórí burúkú Ìgbò àwọn Ìgbò wà ní tó ń ṣiṣẹ́ yìí àwọn Ìgbò tẹ́rù ti ń bà wọ́n rí pé awareness Yorùbá ò tí internationalize agitation rẹ̀ so we have to give credit to the liberal
but we don't like them. Make them all protest l'Amẹ́ríkà lójú títì, protest ní London, wọn kàn kọrin kọ́ dẹ̀ lọ padà sínú ilé wọn kọ́ lọ jókòó. Bọ́n ṣe ń ṣe kọ́ yẹn. Ẹ̀yin tẹ́ wà ní England, nǹkan tá a fẹ́ ṣe nìyẹn, àwa ń dúró kí mi parí kéèsì mi ni. A fẹ́ call Yorùbá British tó jẹ́ conservative ká wá lọ lobby government UK. Kì í ṣe pé lobby báyìí a máa threaten wọn ni pé kán jẹ́ kí Nàìjíríà lọ kó break. Tí wọ́n bá jẹ́ kí Nàìjíríà break, gbogbo àwọn Yorùbá tó wà ń lu tí ò níwèé kán fún gbogbo wọn wèé. A máa challenge wọn pé tí Nàìjíríà bá break under 1 year, 70% of the Yorùbá tó wà ń lu wọn máa padà. But wọn ò ní jẹ́ kí Nàìjíríà break because inú òṣì tí Fúlàní rúlu wa ní English ti ń jẹ. English ló wà lẹ́yìn wàhálà yín. Gbàgbọ́n gbé mi, wọ́n ní kí n ṣe Mandela bóyá ẹ̀wọ̀n. Wọ́n ní pé kí n di Mandela, kí n má campaign fún jà, kí n má ṣe violence. Mo ní no, organized violence ni because wọ́n pa wá. Gbogbo nǹkan tó ń ṣe, but tẹ́ bá wo history Nàìjíríà, àwọn Igbo àti Fúlàní ti ń pa wá láti 1962. Ẹ ti gbàgbé ni because ẹ ní sense of history. 1962 náà ààrẹ Awólọ́wọ̀ àṣàrẹ. A gba independent 1960 October. Ìwọ náà ká October 1960 by October 1961 ó pọ́dún kan, right? Ó pọ́dún kan ní October 1961. October, November, December, January, February, March, April, May. 6 months. 1 year and 6 months. Tá a gba independent tí Yorùbá lé English lọ, làwọn Igbo àti Fúlàní wọ́n gang up against Yorùbá. Wọ́n ti Awólọ́wọ̀ mọ́lé. 1 year and 6 months. Àwọn èèyàn jáde síta náà. Wọ́n dẹ̀ pa 14,528 Yorùbá náà pa. Wọ́n ṣe ń pa gbogbo àwọn leaders wa nìyẹn. Ẹ wo gbogbo June 12 wọ́n pa ṣégè sí Yorùbá lára because àwọn ló ń control ìbọn. Ẹni tó bá control ìbọn ó máa control gbogbo èèyàn tó wà ń lu yìí. Ìbọn yẹn náà la fẹ́ gbàgbà rẹ̀. Ta sọ pé ẹ support ọmọ yín Tinubu. Ẹ support ẹ̀. Wọ́n mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ó mà dùn mí o. Tí ẹ pé wọ́n fúlù wa bẹ́ẹ̀. Ó ti jẹ́ kí n ti sọ̀rọ̀ láti aago kan because à ń address àwọn ọmọ tó wà university, à ń address the millennials. Àtàgò kan ló jẹ́ kí n ti sọ̀rọ̀, mi ò lè sọ̀rọ̀ yẹn because à ń get report. A fẹ́ mọ ẹni tó wà ní díẹ̀, ta ló wà nílé, ta ló lọ sílé Sunday Igboho. Ìgbà tá a máa get gbogbo findings wa, gbogbo àwọn ọlọ́pàá àwọn méjì ta ní contact pẹ̀lú, ta máa ń get information. Gbogbo wọn sọ pé kì í ṣe government ló wà ní díẹ̀. A dẹ̀ bá síta, àwa náà dẹ̀ believe yẹn, àṣẹ àwọn olóṣì olórí burúkú ló lọ ṣe. Ẹ fẹ́ arrest èèyàn. Ẹni ìbọn wà náà. That is the allegation tó ń ṣe. So, wọ́n ní ìbọn wà nílé ẹ̀. He has gbogbo èèyàn ló mọ̀ pé onímọ̀ tó bá gbà tó lọ sí gangan ó gbé wọn jáde náà. He has a license to own that gun. Tẹ́ bá rí ọ̀dà ìbọn míì nínú ilé ẹ̀, ẹ má ṣe náà. So information tá à ń gbọ́ ni pé Ọláyọmí Kòìkí he could be double agent. Bóyá federal government ló lò torí Ọláyọmí Kòìkí sí Ìbò. Ìyàwó ẹ̀ Ìbò ni, ìyá ẹ̀ Ìbò ni. He could be double agent. Other people tí ó ń gbà sínú ilé ṣe àwọn pé illiterate ni ó kàn ń kó gbogbo èèyàn wá. Ẹ wo wá ẹ̀fún sí tó o bá jẹ́ conservative o lè bá a ṣe. Tó bá bá a ṣe tá a bá discover pé conservative yẹn a máa lé ẹni. Because we want people of like minds. Kájọ ṣiṣẹ́ pọ̀. So a fẹ́ jẹ́ kí ẹ support man nǹkan tí federal government ṣe gbàgbé DSS nítorí pé àwọn ló wà ní power ni. Wọ́n arrest Nnamdi Kanu mo sọ fún yín ó surrender ni. Nǹkan tó fẹ́ ṣe ni pé àwọn Fúlàní máa continue. Arrest Sunday Igboho yìí wọ́n fẹ́ fi bojú Tinubu jẹ́ ni. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n fẹ́ kí gbogbo yín hate Tinubu. Ṣé mọ̀ pé àwọn Sunday Igboho tẹ́lẹ̀tẹ́lẹ̀ any little thing Tinubu, Professor Banji Akintoye any little thing Tinubu, gbogbo àwọn Libra Tinubu náà máa ń pariwo. Nǹkan tó fẹ́ kẹ́ ṣe nìyẹn so that ẹ máa reject Tinubu for another Fulani and Igbo coalition government. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Olóṣì olórí burúkú làwọn Fúlàní. Tá a bá ní bákì ní Amẹ́ríkà, ẹ máa sọ̀rọ̀ lásán ni. Ẹ máa sọ̀rọ̀ lásán ni. A ní rí regional government, a ní control presidency, ìyá dẹ̀ máa jẹ yín. Ẹ wo gbogbo wa bá ṣe kàwé tó. Ìlú òyìnbó ni, right? Tá a bá dé ìlú òyìnbó náà, kí là ń ṣe? Ṣèbí iṣẹ́ òṣì là ń ṣe. Tá a bá ṣe security guard, a máa ṣiṣẹ́ ní supermarket. Tá a bá ṣiṣẹ́ ní supermarket, a máa gbálẹ̀ ọjà. Tá a bá gbálẹ̀ ọjà, a máa wa kabúkabú. Tá a bá wa kabúkabú, a máa fọ train wọn nílùú òyìnbó. Wọ́n wá sọ wá di rádaràda. Ẹ wo English tó ń jí owó wa, alanu gbàgà, a threaten Yorùbá kó máa deport ẹ̀. English tó ń jí owó wa. Tá a bá ní agbára àtìlẹ́yìn Amẹ́ríkà, a lè ṣe nǹkan kan o.
ṣóyè olórí burúkú làwọn ọmọ Ìgbò tó wà bí olòṣì ni wọ́n ṣe gbogbo ilé tó ṣe é sìn. It's very disheartening. Government ìlú ó fẹ́ arrest ọmọ ìlú, government ìlú ó wá lọ ń kó ìbọn fi bàjà. ṣe bó máa lọ sí court láti lọ gba order ni. tí Yorùbá ò bá get presidency yẹn ayé wa máa bàjẹ́ ni. báwo ló ṣe jẹ́ pé wọ́n máa ń pa wá látijọ́ yìí ni kán tó bí wa. Look at me. nígbà tí bàbá mi tó wà léwe, tó bí bàbá mi tó wà léwe rádà 1960 kò tí ì meet ìyá mi, 70s ló meet ìyá mi, late 70s. nígbà tó wà léwe Fúlàní ló ń rule. nígbà tó bẹ̀rẹ̀ sí date ìyá mi Fúlàní ló ń rule. nígbà tí wọ́n ń bí wa Fúlàní ló wà ń jọba. nígbà tí èmi náà bẹ̀rẹ̀ sí lé obìnrin kiri Fúlàní ló wà ń jọba. nígbà tí mo marry tí mo bí ọmọ mi sínú gọ́ọ̀mẹ̀ntì Fúlàní ni Yar'Adua. àwọn ọmọ mi ti fẹ́ máa ní boyfriend and girlfriend ṣe very soon wọ́n máa ní. Fúlàní náà ló wà ń jọba, àwọn tí ò kí ń ṣe ọmọ Nàìjíríà. wọ́n dẹ̀ ṣe ń pa wá nìyẹn, wọ́n ṣe ń attack wa nìyẹn. England tó ń support Fúlàní nílùú wọn, wọ́n allow àwọn èèyàn kó sọ̀rọ̀, wọ́n allow àwọn èèyàn kó agitate. mo sọ secret kan fún yín, mo ti sọ tipẹ́, tá a bá ba Èkó jẹ́ a lè free as Yorùbá people. mo ti explain fún yín, kò sílùú tí wọ́n ń bàjẹ́ tí wọ́n bá Amẹ́ríkà jẹ́ nígbà tí gbogbo ọ̀hún wọ́n bàjẹ́ kanlẹ̀. kò great lady Japan wọ́n lo atomic bomb tó máa ń pààyàn lọ sí Hiroshima and Nagasaki. ṣé Japan kò dájú lẹ Yorùbá lọ? London tí gbogbo yín pariwo during Second World War wọ́n jó kanlẹ̀. gbogbo France náà jó kanlẹ̀. Germany wọ́n bàjẹ́. ṣé gbogbo olú yẹn ò dáńsìn? gbogbo nǹkan ta ní nílẹ̀ Yorùbá ní Fúlàní control. wọ́n control mi wa, control port wa, control airport wa, control stock exchange wa. ó dìgbà tá a bá bàjẹ́, destroy ká tó ní freedom wa. ẹ̀rù ló ń bà wọ́n pé àwọn people ìfẹ́ lọ sékòó. a ti sọ secret fún yín. ẹ wo gbogbo ilẹ̀ Haúsá Fúlàní, ẹ wo gbogbo ẹ̀, kò sí nǹkan kan tó ní lárí ibẹ̀ yẹn tó ń ṣàǹfààní. kò sí anything tó ní lárí nílẹ̀ Haúsá tẹ́lẹ̀ bàjẹ́ tó máa ní effect lára Yorùbá. wọn ò ní nǹkan kan Sokoto, wọn ò ní nǹkan kan Kaduna, wọn ò ní nǹkan kan Kano, wọn ò ní nǹkan kan Katsina, wọn ò ní nǹkan kan Zamfara, wọn ò ní nǹkan kan ní Kebbi, wọn ò ní nǹkan kan ní Jigawa. àwọn Haúsá Fúlàní wọn ò lépo, wọn ò lómi, wọn ò tún ní ọpọlọ, wọn dẹ̀ ń rúlu wa. kò sí anything tẹ́lẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ tó máa ní effect lára Yorùbá. ẹ wo ilẹ̀ Ìgbò, wọn ò ní nǹkan kan ní Imo, wọn ò ní nǹkan kan ní Enugu, wọn ò ní nǹkan kan ní Anambra, wọn ò ní nǹkan kan ní Ebonyi, wọn ò ní nǹkan kan ní Abia, wọn ò ní anything tẹ́lẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀. gbogbo ọrọ̀ ajé Nàìjíríà ilẹ̀ Yorùbá ló wà. tẹ́ bá ba Èkó jẹ́ nìkan la máa ní freedom wa. ẹ bá máa ṣe tanra yín. ṣebí ìlú òyìnbó là ń gbé, iṣẹ́ òṣì kan là ń ṣe ni. anybody tó bá fẹ́ gbé ilẹ̀ Yorùbá tí ò ṣe ọmọ Yorùbá, iṣẹ́ òṣì ló jẹ́ kó máa ṣe, because àwa náà ń lọ sílùú onílùú, iṣẹ́ òṣì náà fún wa. èèyàn pariwo pé òun fẹ́ Odùduwà republic, gbogbo wa fi ilẹ̀ sí dáa ní support bó ṣe ń ṣe é. pé má sọ pé kò ní selection mọ́, ìwọ máa agitate, onífúlàní ló fẹ́ bájà, máa agitate. ó lè change. but gbogbo àwọn tó ti mú mọ́ra olófòkétu ló pọ̀ dúnú wọn. wọ́n dúró sí lóyìnbó, wọ́n push ẹ̀ wọ́n ní pé kó máa sọ pé kò ní selection. nǹkan ló sáyẹ̀nsì. but a bá ignore nǹkan tí àwọn federal government ṣe, any full-blooded Yorùbá tí kò bá jáde kó support Sunday Igboho, olóṣì olórí burúkú nìyẹn yẹn. a lè máa condole òṣì tí Fúlàní fi wá ṣe. we shouldn't. báwo ni gómìnà máa ṣe máa parọ́? mo delay broadcast mi for 5 hours, more than 5 hours. 1 o'clock mo fẹ́ jáde ká continue pẹ̀lú campaign wa. I have to delay it for 7 hours, not even 5 hours. I came out around 8. wọ́n dẹ̀ gbogbo àwọn tàbí ẹ̀ ń bá sọ̀rọ̀ security dem sọ pé kì í ṣàwà first flag ni, àṣàwọn olórí burúkú ni, ẹ lọ ń wá lóru. nítorí pé wọn ń ṣe Yorùbá ní náà. tó bá yẹ pé Yorùbá dá wá lọ́tọ̀ ni, ṣé Yorùbá ṣèyẹn fún Sunday Igboho? nǹkan tẹ́ kò yé àwọn people yìí nìyẹn. tó bá yẹ pé Tinubu
ẹ wò gbà tí Ọbásanjọ́ wà bẹ̀ ṣé kò pa OPC ni because kì í ṣe Yorùbá ọmọ Ìgbò ni. Ó jẹ́ ká condemn gbogbo nǹkan táwọn DSS yẹn ṣe wọ́n lọ pààyàn ẹ fẹ́ arrest èèyàn ordinary arrest warrant á gbé Sunday Igboho ẹ wá ń kó bọn wá. We have to support it. Ó dẹ̀ máa nǹkan tó tán ṣe yìí bàbá ńlá mistake kò dẹ̀ tún jẹ́ mistake. Nǹkan tí wọ́n ṣe fún Sunday Igboho wọ́n fẹ́ fi bà Tinubu lórúkọ jẹ́ ni but ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ojúlówó Yorùbá tẹ́ bá gọ̀ ẹ ṣe mistake. Nǹkan tó jẹ́ ká ṣe ni pé ó jẹ́ ká destroy Èkó sìn ó jẹ́ ká destroy Èkó yẹn ló ń bà wọ́n lẹ́rù. Imagine mi ò rò bẹ́ẹ̀ mọ́ nítorí pé mo jẹ́ economist mo mọ gbogbo ibi tó wo Nàìjíríà wa. Imagine mọ nǹkan tó ń pè ní gross domestic product gbogbo nǹkan tẹ́ ń produce nílùú yín nǹkan tó ń jẹ́ gross domestic product gbogbo nǹkan tẹ́ ń produce nílùú yín Èkó nìkan produce 40% GDP Ogun State ń produce 20% méjèèjì jẹ́ 60 tẹ́ bá wo tọ̀yọ́ tẹ́ wo part of Kwara tẹ́ wo part of Kogi tẹ́ wo Èkìtì tẹ́ wo Oǹdó tẹ́ wo Ọ̀ṣun tẹ́ wo ti Ìṣẹ̀kírì tẹ́ jọ ẹ̀wọ̀nra wọn Yorùbá nìkan ló ń produce 80% gross domestic product tẹ́ bá ba Èkó jẹ́ lẹ́ máa ní freedom yín ẹ lè ever ní freedom yín. Ẹ wo bọ́n ṣe pa Abíọ́lá wọ́n lè tún ṣe the same thing ní 2021 ẹrù òde bá wọn. èèyàn ló ń f'Odùduwà Republic ó ní bó ṣe ń ṣe ó lè ṣe protest ẹ̀ wọ́n lè jó akọ̀ndẹ́mẹ̀ ẹ̀yin lè get Odùduwà Republic ẹ máa jó káàkiri. Ìgbà tó sọ pé òun bọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀rú bà wọ́n late Ajimobi nígbà tí wọ́n ṣe meeting nígbà tá a sọ ní 2017 pa máa lo chemical and biological weapon a máa bèkó jẹ́ ni. Ìgbà táwọn Yorùbá governor ṣe meeting nítorí pé Ajimobi jọ́gá mi ní kọ́nà òun ló dúró fún mi ló sọ fáwọn other governor pé no a gbọ́dọ̀ support Adéyínká ni because it's a necessary evil. Nǹkan tó ń sọ yẹn is right. Àwọn people yìí mọ̀ náà Fúlàní olómi ẹ̀yin náà wo gbogbo àwọn ọmọ yín náà ṣé mo yé iṣẹ́ tẹ́ lè rí tó bá yẹ pé àwa là ń control omi yẹn fúnra wa pọ́ọ̀tù mẹ́ta ló wà lẹ́kọ̀ọ́ sí a máa kọ́ pọ́ọ̀tù kan sí Oǹdó a máa kọ́ pọ́ọ̀tù kan sí Ògùn a máa kọ́ pọ́ọ̀tù kan sí Ìṣẹ̀kírì àwọn ọmọ yín á dẹ̀ máa ṣiṣẹ́ ń bẹ̀ ṣé àwọn máa ń sọ pé à ń lọ sí ìlú òyìnbó ni àwọn English tó ń lò yín wọ́n rí yín lò náà yín tẹ́ ní PhD tẹ́ ń ṣiṣẹ́ kíṣẹ́ fún English ẹ lọ sí America náà ń ṣiṣẹ́ kíṣẹ́ lọ sí France ẹ lọ sí Germany nǹkan tá a ní a lè control ẹ̀ Yorùbá wàá rí Yorùbá ní London a máa protest Black Lives Matter ní London ó ṣe lọ sọ pé Yorùbá life matter nílẹ̀ Yorùbá ìwọ tìgbà tí gbogbo Fúlàní ti gba gbogbo iṣẹ́ yín lọ báwo lẹ ẹ lọ sí ilẹ̀ Haúsá ẹ lè rọmọ Yorùbá tó ṣe commissioner of police wọn nígbà tí Abacha wà ń bẹ gbogbo commissioner of police nílẹ̀ Yorùbá àwọn ọmọ Fúlàní wọ́n lè lo agbára presidency wọ́n fi ń yẹ̀yẹ́ yín wọ́n lo agbára presidency wọ́n fi ń undermine yín wọ́n fi ń pa àwọn èèyàn yín olórí burúkú wọ́n láwọn lọ gbé Nnamdi Kanu wọ́n plan ẹ̀ ní wọ́n rí pé awareness yẹn create tá a bá ba Èkó jẹ́ a lè ní freedom ó easy láti bàjẹ́ ṣebí gbogbo yín lè sọ pé ẹ kàwé we are well educated ẹlòmí àlànà gbàgá ló ń graduate ní Ifẹ̀ ìgán ló ń graduate ní UI ẹ lè gbé drone kẹ shut down ṣebí gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo Sunday Igboho ṣá àwọn kan sọ pé wọ́n á lọ gbé òrìṣà kan wọ́n láwọn ń gbàdúrà fún Sunday Igboho òun wọ́n ti fuck up lẹ́ẹ̀mejì wọ́n pààyàn sí gangan wọ́n tún pààyàn sílẹ̀ kílẹ̀ ṣe gbé ẹ̀dẹ̀ brilliant kílẹ̀ ṣe gbogbo ọpọlọ yín kẹ gbé drone kẹtì ẹ̀ lọ shut down Muritala kẹ bàjẹ́ ẹ gbó Fúlàní ni ẹ̀yin lẹ́yìn náà $140 million la generate ní Lagos International Airport àwọn Fúlàní náà ní International Airport wọn Aminu Kano $9 million náà generate àwọn Igbo ní títí wọn Àkànmú Igbo ní International Airport lẹ́nugun $7 million náà generate ẹ wo títí wa $140 million wọ́n á mú $140 million wọ́n á kó lọ sí Àbújá wọ́n á mú $9 million ti Hausa Fúlàní wọ́n á hàdí ẹ̀ mọ́ wọ́n á mú $7 million ti Igbo wọ́n á hàdí ẹ̀ mọ́ wọ́n wá pín according to number of states àwọn Hausa Fúlàní láwọn agbàdì lion share gbogbo ilẹ̀ Igbo the same landmass as Ọ̀yọ́ state ni wọ́n wá gbà lẹ́yìn márùn àwa tá a lówó $140 million á fún wa ní ètò wò wọ́n fìbọn kó yín láyà jẹ ẹ ń lọ sójú títì ẹ ń protest ní London ẹ̀yin ò mọ̀ pé English ló ń bá ti ń jẹ ni ṣe bí nǹkan tí mo sọ nìyẹn táwọn ọlọ́pàá arrest mi tó sọ pé àwọn fẹ́ charge mi
àwọn charge mi fún racial hatred wọ́n charge mi torí pé mo sọ pé a máa destroy gbogbo nǹkan tí English ní nílẹ̀ Yorùbá nǹkan tó fi ń gbé mi lọ sí kóòtù nìyẹn náà ẹ weak ẹ ń ṣe weakness tẹ́ ẹ bá jà sí àwọn ọmọ yín ló tún máa jà ìyá jà àwọn ọmọ yín àwọn ọmọ tá a bí sí ìlú òyìnbó tó yẹ pé what is their class àwọn 13 class citizen how can we allow ìjọba ẹ fẹ́ arrest èèyàn ẹ dẹ̀ behave bẹ́ẹ̀ ṣe behave yẹn so make sense ó jẹ́ kí everybody jáde gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin Libra ó jẹ́ kẹ́ jáde lọ́la Èkó yẹn tán ní pé kẹ́ má dé ibẹ̀ ló jẹ́ kẹ́ ti ṣe protest yín ẹ máa bẹ̀rù ṣé àwa ń bẹ̀rù ni ṣé wàá wà ẹ̀fún bẹ̀rù ni ẹ máa bẹ̀rù ọ̀la yẹn gangan ló yẹ kẹ́ jáde síta Èkó yẹn gangan ló yẹ kẹ́ lọ ẹ̀rù ń bà wọ́n pé kó má bàjẹ́ ẹ̀yin lẹ́ lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n àwọn ọmọ yìí ò control ẹ̀ yes àwọn ọmọ yìí ò kò ṣẹlẹ̀ òbí àgbẹ̀ gọ́vnà Sanwó-Olú kí ló ń control ṣé gọ́vnà Sanwó-Olú ló ń control port ni ṣé gọ́vnà Sanwó-Olú ló ń control gbogbo taxes tẹ̀ ń ṣe ni mọ̀ nǹkan tó ń jẹ́ income tax 75% of the companies tó wà ní Nàìjíríà Èkó náà wà tàbá hàdí gbogbo other Yorùbá state mọ́ 85% of all the companies ní Nàìjíríà ilẹ̀ Yorùbá náà wà that means àwa là ń san 85% of income tax bí mo ṣe wà ní ìlú òyìnbó yìí mo máa ń san withholding tax ní Nàìjíríà mo ń san withholding tax nínú account mi tí n bá gba dividend mi màá san withholding tax ọwọ́ federal government ló ń lọ ilẹ̀ Yorùbá ni ọmọ Yorùbá ni mìíràn everything tẹ́ ní Fúlàní control ẹ̀ nítorí pé ẹni gọ́vnà lẹ́kọ̀ọ́ 1975 ni Muritala Muhammed ló gba port yẹn lọ́wọ́ wa decree ni ó wà ń bẹ̀ is well gazetted wọ́n gba everything tẹ́ ní wọn ò fẹ́ jẹ́ kẹ́ free Igbo àti Fúlàní ni Èkó ni battleground àti sọ fún yín tipẹ́ ṣe ti rí ọgbọ́n tí wàá gbọ́ pé ordinary protest lẹ́fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́ ordinary protest lẹ́fẹ́ lọ ṣe oníkan tó ṣe fún Sunday Igboho protest ni ẹ ti sọ pé fẹ́ bàjẹ́ sórí gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín Libra yẹn tẹ́ máa sọ oríṣiríṣi ẹ ti ṣe application ẹ ti ṣe kinní kan ìgbà tó jẹ́ kẹ́ lu ọpọlọ yín nì kẹ́ wá gbé drone kẹ́ wá fi fọ́kọ̀ Muritala yẹn $140 million ní Fúlàní máa lose jẹ́ kí n sọ secret kan fún yín tẹ́ bá ba Muritala yẹn jẹ́ ṣòròbíà Yorùbá tó ń travel abroad ṣòròbíà máa lọ sí Àbújá no ọ̀dẹ̀ a máa lọ wọ plane ní Benin Republic ilẹ̀ Yorùbá náà ni so tẹ́ bá ń san owó yín fún yẹn ó pè yín dànkí ẹ máa san $140 million lẹ́kọ̀ọ́ kó máa lọ sọ́wọ́ Fúlàní l'Àbújá kó máa control ẹ̀ so tẹ́ bá yẹ pé ẹ really mean gbẹfẹ́ Odùduwà Republic ọ̀la yẹn ó jẹ́ kẹ́ jáde Èkó yẹn wọ́n níbi tí kíní tí tẹ̀tẹ̀ máa tẹ̀ ní tẹ̀tẹ̀ ń tẹ̀ Èkó yẹn ló yẹ kẹ́ ti ṣe protest yín tó gbogbo yín tẹ̀ ń sọ Sunday Igboho wọ́n kó àwọn bíi 12 náà wọ́n dẹ̀ tún mọ́ lóyún mọ́ nínú wọn olóyún and that lady àwọn ọmọ bóyá Yorùbá ni because Sunday Igboho náà lè máa gbé àwọn ọmọ Igbo mọ́ra but Lady K ló ń pera I think she's pregnant wọ́n dẹ̀ mú mọ́ bẹ́ẹ̀ ó ní right láti wà ń bẹ̀ náà ẹ̀yin Libra tẹ́ bá jẹ́ pé serious àwa conservative à ń dúró de primary APC ni tí wọ́n bá fún Tinubu ticket á faraya ẹ gbà bẹ́ẹ̀ torí Tinubu náà mọ àbùkù tó máa kan tí ò bá rí ticket yẹn gbà ó máa live miserable life ni so ẹ̀yin Libra yẹn tẹ́ ń pariwo Odùduwà Republic sọ pé ti wà ẹ ní the street protest nílùú òyìnbó ẹ ní ìdẹ ẹ kàn bà Muritala yẹn jẹ́ no kẹ́ tí ẹ bàjẹ́ díẹ̀ tí ẹ bá tí ẹ bàjẹ́ pápápá kẹ́ in fact kẹ́ sọná sí plane kan níbẹ̀ wo á mi gbogbo ayé ni tẹ́ bá serious ni kẹ́ lọ sí stock exchange ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ hate Tinubu ẹ sọ pé ẹ hate gbogbo àwọn kìnnì kan gbogbo àwọn tó lówó ní Nàìjíríà ibi tó wọ́n wà ní stock exchange yẹn kẹ́ shut ẹ̀ down kó má ṣiṣẹ́ kí gbogbo kọ̀ǹpútà yẹn shut down gbogbo West Africa financial hubs ló shut down yẹn ẹ máa mọ impact tẹ́ máa ní ẹ fẹ́ gb'Odùduwà Republic nígbà táwa ń sọ chemical and biological weapon fún yín ṣe bẹ́ẹ̀ ní kọ́lọ́pàá wá gbé wa ni a ní pé weapon náà fi ń jagun kò sẹ́ni tó ń fòògùn jagun kò sẹ́ni tó ń fòògùn jagun àdó olóró náà fi ń jagun a lè sọ pé a kàwé ní Harvard a sọ pé gbogbo yunifásitì tó wà l'Amẹ́ríkà ibẹ̀ lọ́mọ Yorùbá wà pátápátá so kí lẹ wá ń fọpọlọ yín ṣe ẹ jọmọ jókòó sí Amẹ́ríkà wípé ẹ ti dé Amẹ́ríkà sí ẹ lè bẹ́tà funfun ẹ lè ever wà successful as funfun
ó jẹ́ kí ẹni Yorùbá tó jẹ́ bàbá ẹ̀ Yorùbá yìí ẹ̀ jẹ́ Yorùbá ó jẹ́ kó wà upset with what the DSS did fún Sunday Igboho. Wọ́n dẹ̀ parọ́. ṣé ìgbà tí ayé ò lajú là ń gbé ni ẹ fẹ́ arrest ẹ ló ń níbọn nílé, nǹkan tó ń sọ nìyẹn. That was the allegation tó fi kàn àwọn ló ṣí olórí burúkú. Wọ́n dẹ̀ arrest àwọn bíi 12, all of them Yorùbá ni wọ́n. All of these 12 Yoruba, they are Yoruba citizens. We don't know whether they are full or half. By their name, they are Yoruba citizens. And yet we are the owner of the wealth. And we are the majority. Fulani, look at, go to we've done it. DSS, immigration, custom, prison, everything. Fulani controls everything. Everything. Is that how we're going to continue to live? I don't want to live in England. The irresponsible English police, they arrest me every now and then. I don't like that lifestyle. I want to live in Yoruba land. If I come to Yoruba land, I will be arrested anyhow. Look at my station in life. I didn't choose my birth, but my grandfather was a king. I can't go to my grandfather's kingdom as a prince in Yoruba land, not in Igbo land, not in Hausa Fulani land. If I dare to step into my grandfather's kingdom, Fulani will arrest me. Is that not slavery? Is that not colonialism? My great-grandfather was the Balogun of Remo land. He was the head of the armed forces of the 33 Remo towns. Military power. It is in my family, not in Igboho, Egun. That is what they do in my family. Very powerful masquerade. If I dare to go to Remo land today, Fulani will come there and pick me up like an animal and dump me in prison. Is that not slavery? A prince, for that matter. Can they do that to Prince Charles in England? We can't continue like this, folks. Every time they just treat us like animals. It is the English that is responsible for this. The government in England is giving Fulani the military backing. They are the people. They should be blamed. Yet we continue to allow Standard Chartered Bank. Standard Chartered Bank belongs to the English. Guinness Nigeria PLC belongs to the English. PricewaterhouseCoopers belongs to the English. Cadbury belongs to them. There's so many of their businesses in Yoruba land. Yet they can't caution Fulani who are undermining us, frustrating our prospect at developing our space. In every civilized society, police will not just go to your house. Like gay. Ọlọ́pàá ò lè dédé lọ sílé ẹ̀, wọ́n máa gba àṣẹ látọ̀dọ̀ court láti lọ sílé ẹ̀. Kí ló difficult? Kò sí magistrate yẹn tán bá lọ bá fún wa ní àṣẹ àrí weapon nílé Sunday Igboho a fẹ́ lọ gbé wọ́n fún wọn ní because it is the right láti ṣe. Wọ́n lè wá prove ẹ̀ ní court. Ẹ wá lọ ń pààyàn sílé ẹ̀ ìyún lórí burúkú. Tó bá ti di a ti wà ní 2nd of July ń sìn. A ti wà ní 2nd of July. Ẹ̀yin Libra yẹn ó jẹ́ kẹ́ jáde lẹ́ni Èkó yẹn gangan ló jẹ́ kẹ́ ti protest. Èkó yẹn gangan ló jẹ́ kẹ́ lọ. Èkó ni wọ́n ń bẹ̀rù àti sọ fún ṣé nígbà tá a sọ pé a fẹ́ ba Èkó jẹ́ láti 2017 wọ́n kó sójà sí port yẹn àwọn ọmọ Yíbò àtàwọn ọmọ Fúlàní náà kó sí port yẹn. Muritala wọ́n kó sójà síbi àwọn ọmọ Yíbò àtàwọn Fúlàní wọ́n bẹ̀rù ibi tán ti ń rówó nìyẹn. Ibi tán ti ń rówó tẹ́ ẹ̀ bá ba Èkó jẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá gbogbo alamọ máa lọ sábọdà máa ṣiṣẹ́ kíṣẹ́ ìyá dẹ̀ máa jẹ wá ní tẹ́ bá wá sílùú òyìnbó kì í ní fámìlì tó bá yẹ pé ilẹ̀ Yorùbá ni mò ń gbé ṣé màmá dágbé ni àbí ẹnìkan dédé kó àwọn ọmọ mi kúrò nílé jẹ́ kí màmá lọ court lọ fight fáwọn ọmọ kò lè possible tó bá yẹ pé ilẹ̀ Yorùbá mò ń gbé ṣé ọlọ́pàá kan dédé máa arrest mi ṣé mo jọ drug dealer ṣé mo jọ credit card yahoo boy ṣé mo jẹ thief tó kàn máa jalè níbi jalè lọ. I'm well educated but the stupid police in this country continue to arrest me because it's not my country because I'm not English. We want to live in our own space. We don't like Nigeria. Is that too much to ask? Why should minority who are not even indigenous to Nigeria be president of Nigeria? Why?
Why should Fulani be president of Nigeria? They're minority. And they continue to kill people. If you talk, they kill you. They are doing psychological warfare. Truly, Yoruba, I'm challenging you, Yoruba Libra. Ṣé bẹ́ẹ̀ tí máa ń fọ́nu tipẹ́? Kò sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣe Sunday Igboho. Kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣe ẹnìkan. Èkó ló jẹ́ kẹ́ lọ dàrú lọ́la. In fact, look, let me tell you something. You don't need too many people to shut down Muritala Muhammad. You don't need. Less than 5 people will shut that place down. Who are even member of staff working there? You just need to damage one aeroplane. The whole flight will be cancelled. You need to do that. Look at the port. Ṣé kò sọ́mọ Yorùbá tó ń ṣiṣẹ́ port ni? Tẹ̀lé gbé bọ́ǹbù ọbẹ̀. Ẹ lè máa shut it down. That's what you should do. Why should the government, minority Fulani who are not indigenous, why should they be killing people? Because people are protesting. People are asking for Oduduwa Republic. The Scottish are also asking to get out of the United Kingdom. Is the English killing them? Yet the English will encourage Fulani to be killing people in Nigeria. Fulani are actually àwọn ló weak jù. Fulani ò lè jà. Nǹkan tẹ́ ẹ̀kan mọ̀ ní ẹ̀ tí kò yé yín. Ìwọ gba presidency lọ́wọ́ Fulani. Kó wá sọ pé wọ́n bí wọn rí. Kó wá face anybody. Gba presidency lọ́wọ́ wọn. Àwọn Igbo ló ń fún wọn láyé yọ. Gbogbo yín máa pariwo Tinubu ló gbé Buhari wá ọ̀dẹ̀. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ dá Nàìjíríà lẹ́yìn 2015 tí Tinubu gbé Buhari wá? Kì í ṣe Tinubu ló gbé Jonathan wá ni. Ẹ̀ẹ̀mejì ní Tinubu gbé Jonathan wá náà 2010 and 2011. Ẹ̀ẹ̀mejì náà ló gbé Buhari wá. Kí ló ṣe máa sọ pé Tinubu ló gbé Jonathan wá? Ẹ sọ pé Tinubu ló gbé Buhari wá. Ṣé Tinubu ló gbé Fulani wá ní 1959? Ìbáwọn Igbo ni. Ṣé Tinubu ló gbé Fulani wá 1964? Ṣèbáwọn Igbo ni. Ṣé Tinubu ló gbé Fulani wá 1979? Ṣèbáwọn Igbo ni. Ṣé Tinubu ló gbé Fulani wá 1983? Ṣèbáwọn Igbo ni. Ṣé Tinubu ló gbé Ọbásanjọ́ wá 1999? Ṣèbáwọn Igbo àti Fulani ni. Ṣé Tinubu ló gbé Ọbásanjọ́ wá again ní 2003? Ṣèbáwọn Fulani ni àtàwọn Libra Afẹ́nifẹ́re tó sọ pé kí Tinubu gbogbo wọn kan support Ọbásanjọ́. Tinubu sọ pé wọn ò ní support Ọbásanjọ́. Ṣé Tinubu ló gbé Fulani wá 2007 ni? Ẹ̀yin tó rí yín ti yí anything Tinubu ẹ̀yin ẹ̀rírun Fáṣọlá ni bó ṣe funfun ahod 58 tí irun ẹ̀ ti funfun irun Buhari gan funfun ẹ̀rírun Ọ̀ṣínbàjò ni tí gbogbo ẹ̀ ti funfun. Àwọn people yẹn go through stress. Tó bá pẹ́ yín Libra yẹn gbọ́n shut down Èkó lọ́la lẹ́ni ìdá tó wà lórí 2nd of July. Wọ́n lọ ṣínà fún bọ̀bọ̀ yẹn lẹ́yìn náà wọ́n dẹ̀ wá ń parọ́ àwọn olóṣì olórí burúkú wọn pẹ̀lú àwọn DSS. Ẹ lọ sí ilé èèyàn ẹ lọ attack ẹ lọ yìnbọn fún ẹ lọ pààyàn méjì ń bẹ̀. Adé try gbogbo bẹ́ẹ̀ sọ wa pé àwọn wo ló wà ń di ẹ̀ wá di pé federal government wọ́n dẹ̀ purọ́ fún wa. 1 o'clock ló ti jẹ́ kí n ti sọ̀rọ̀ mo delay ẹ̀ títí because I want them to give me the truth picture. Tá ló ṣe wọ́n dẹ̀ sọ fún wa pé first flag ni àwọn ẹ ti tẹ́sí torí nǹkan tẹ́ ṣe ó máa jẹ́ kí àwọn èèyàn support Sunday Igboho mọ́. Ẹ ti ìbànújẹ́ ti báyìí tí Sunday Igboho bá ní ọpọlọ ó jẹ́ kó switch ẹ̀ kó máa sọ̀rọ̀ Tinubu ni tó bá ní ọpọlọ àfi tó bá yẹ kí wọ́n tún lò òun náà because wọ́n parí èdè àwọn bíi 12 wọn lè rí òun mú kì í ṣe kó dégbé kò sóògùn egbé kankan kò dégbé ó sá lọ lórí ọ̀kadà ni òun nìkan kọ́ dẹ̀ ló sá lọ wọ́n pọ̀ tán escape ó sá lọ lórí ọ̀kadà ni ó yẹ kó jáde kó máa praise pé tí Tinubu bá wà ní presidency wọn ò ní ṣe òun báyìí gbogbo àbọ̀ fáwọn Fúlàní àbọ̀ fáwọn Ìgbò wọ́n parọ́ ní àwọn lóṣì olórí burúkú wọ́n lọ gbéyàn because they are Fulani, they are crude, they are using psychological warfare on you, saying that if they continue to kill you, if they continue to attack you, you keep quiet. You have to attack them back. It is called defensive force. They have attacked Sunday Igboho house yesterday. Today, you Libra, te ba le mi ni o, àbí te ma npurọ́. Ṣé bá jáde ní 8 o'clock. A jáde ní 8 o'clock na. A sọ pé first flag. A kọ́lá jáde padà ńsìn. Nígbà tá ti rí pé federal government ń parọ́. A kọ́lá jáde padà ní. Ṣá ń bẹ̀rù. Ṣé mo bẹ̀rù English? Tẹ́ bá mọ̀ pé gbójúgbóyà, ojoojúmọ́ lẹ máa ń sọ̀rọ̀ ògùn. Ẹ yé so owó ẹyọ mọ́ orí yín mọ́. Kẹ́ bá so owó ẹyọ mọ́ orí kẹ́ máa look haggard. Kẹ́ máa ṣerun òṣì. Kẹ́ máa ṣerun òfò kiri. Ìgbà wọn kò ń ṣe Odùduwà Republic máa ṣe propaganda ó jẹ́ kẹ́ jáde lọ́la ẹ̀ Èkó yẹn ló jẹ́ kẹ́ dàrú
Èkó yẹn gangan lọ́la léni ó ti dè ní ìsìn 2nd of July. Èkó yẹn ló yẹ kẹ́ dàrú. Tẹ́ bá dàrú ẹ máa get freedom yín. Tẹ́ ẹ bá da Èkó rú ẹ lè get freedom yín o. Yorùbá ò ní free. Gbogbo tá à ń sọ pé Tinubu ó máa di president kò ní dì. Ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ rí general government ẹ ní ni. Odùduwà dìbò ẹ ní get ẹ. Èkó gbúdọ̀ bàjẹ́. Owó dẹ̀ wà tẹ́ bá fi tún ṣe. Mo ti sọ fún yín tẹ́ bá destroy Èkó tá bá ní Odùduwà republic àwọn Fúlàní ò lómi, àwọn Niger ò lómi, àwọn Chad ò lómi, Mali ò lómi, Burkina Faso ò lómi. Gbogbo omi Èkó náà ń lò láti fi gbọ́jà àwọn wọlé. Àwọn ló máa san owó tá máa fi tún Èkó ṣe. Àwọn bọ̀tẹ́ ẹ̀ bá bàjẹ́ Fúlàní á continue láti control port yín. Àwọn ọmọ tí yín ò ní ríṣẹ́ wọn á máa ṣaṣẹ́wó ni wọn á máa ṣe yahoo. Tẹ́ ẹ̀ bá bẹ Èkó jẹ́ Fúlàní á continue láti control ọlọ́pàá yín. Fúlàní á continue láti control gbogbo military bases yín. Tẹ́ ẹ̀ bá destroy Èkó kò sí nǹkan tán lè ṣe fún mi because wọ́n mọ̀ pé mo ní facts. Tó bá gbé mi lọ síwájú adájọ́ màá sọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ìlú yìí náà ń jà náà ṣèbí English àti Irish wọ́n jà wọ́n para wọn títí. Irish ò give up kó tó di pé America step in tó support Irish. Nǹkan tí English gbé lè give up nìyẹn náà. Ó jẹ́ kí ẹ bè kó jẹ́ ẹni tẹ́ ẹ̀ bá destroy Èkó àwọn ọmọ táwa bá bí wọ́n á jẹ ìyà tá à ń jẹ. Mo ti fi àwọn parent mi ṣe example ojoojúmọ́ náà máa ń béèrè owó lọ́wọ́ wa. Táwa náà bá ti darúgbó pàṣẹ máa béèrè owó lọ́wọ́ àwọn ọmọ wa ni. I máa ń talk down at my parents ní ìlànà pé ìgbà tẹ́ wà léèwé ìjà wo lẹ jà fún Yorùbá. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe ẹ máa béèrè lọ́wọ́ àwọn ọmọ yín. Báwa náà ṣe máa ṣe nìyẹn tá a bá dàgbà tí wàá lè máa wá worst. Ó máa worst because a gbọ́dọ̀ accept. Irú nǹkan tó ṣe fún Abiola ni Abiola win election wọ́n dẹ̀ mú wọ́n dẹ̀ tì mọ́lé wọ́n dẹ̀ pa kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. We should not accept this kind of thing. Kò sí nǹkan tí bọ̀bọ̀ Sunday Igboho yẹn ṣe di pé ó ń agitate. Àwọn ò dé support ẹ̀ náà anyway. But ó ní right. Instead of kẹ́ lọ pé kẹ́ gbé lọ sílé ẹjọ́ kẹ́ lọ interview ẹ̀ under caution. Ẹ dẹ̀ wá ń kó bọ̀ wá sínú ilé ẹ̀. Nítorí pé jẹ́ Fúlàní ni náà. Kí ló fi ìpò boldness wo ló fi ìpè Fúlàní ní tó yẹ kó máa fi ṣe? Nítorí pé English wà lẹ́yìn wọn ni. Wọ́n ń jẹ owó yín torí ẹ̀ láti sọ fún yín. Tẹ́ ẹ̀ bá fún America ní part of your wealth. Ẹ kàn máa sọ̀rọ̀ ni. A máa sọ̀rọ̀ lẹ́ni dọ́là. Nǹkan kan ò ní change. Iṣẹ́ burúkú tẹ́ ẹ lọ ṣe nílùú òyìnbó yẹn. Ìyẹn lè máa lọ máa ṣe. Gbogbo òṣìṣẹ́ lọ ṣe nílùú òyìnbó yẹn la máa lọ ṣe. Until tẹ́ ẹ bá wà willing láti jà. Èèyàn máa ń jà ni. Tó bá sọ̀rọ̀ ó máa kú. Tó bá sọ̀rọ̀ ó máa kú. So why tó ṣe kúkú sọ̀rọ̀? Why tẹ́ ẹ ṣe sọ̀rọ̀? Ibi tó yẹ kẹ́ ti kọ́kọ́ béèrè question yẹn ni we are not under military rule. That's number one. We are under a democratic rule. You cannot go to Sunday Igboho's house without a warrant of arrest, without a search warrant. You said you had credible information that he has guns. You need to get a warrant from the court first, and you serve that warrant upon him. To refuse, that is when you use force. It is because you are Fulani who are from Senegal and Gambia, and you get the backing of the irresponsible English establishment. That's why you kill people easily and go scot-free. It doesn't concern English because it is not English that are being killed. It is Yoruba people that are being killed. But it is when we shut down Lagos. Tabale shut down Lagos. At if any idea, at Masunchori, 57 local government lower Lagos. Teba destroy your cocoon. Keto destroy 30 in 30 days. To every smart me, I was ready for sin. I want draw the Tinubu back. APC presidential ticket. Don't back fun. I'm at the project. And you tell super food to do what the ready for. Teba lossy local government cocoon Leko. Ten June consider. Don't do bow to go and what destroy. One ma benini. One lo shi mo le ni gangan. Wọ́n tún lọ ṣí wọn lé Sunday Igboho. Ìgbà wo lẹ fẹ́ revenge? Ṣé bẹ́ẹ̀ sọ pé lóògùn ni? Ìgbà wo lẹ fẹ́ jà padà? Wọ́n máa ti kó ọlọ́pàá àti sójà. Àwọn ọmọ Ìgbò ni àtàwọn Fúlàní kì í ṣe Yorùbá. Wọ́n máa ti kó sí port. Wọ́n máa ti kó sí airport. Wọ́n máa ti kó sí everywhere. Wọ́n ti kó sí stock exchange. Tẹ́ bá lọ sí local government ẹ̀ ń sọ̀nà sí. Lẹ́kọ̀ọ́ ni ẹ má lọ sí ibòmíì mọ̀. Tẹ́ ń juná sí. Tẹ́ ń destroy. Local government tó wà lẹ́kọ̀ọ́. Wọ́n á mọ̀ pé ẹ ready. Ẹ lè behave bí àwọn parent wa náà. MBA bí àwọn parents wa tó máa gbé placard tó bá dọ̀ lantin ẹ lè jáde pé a nígbà orí Facebook lẹ máa wà a nígbà Sunday Igboho wọ́n ti gbé Sunday Igboho wọ́n lọ palí èdè ó lọ sí ní Fúlàní náà
olòṣì ni wọ́n tún parọ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa parọ́. Ó lọ attack èèyàn sínú ilé, ó dẹ̀ tún parọ́ pé ìwọ kọ́, ó wá dòru ó wá ń sọ. Because that was what we were asking them the first broadcast mo ṣe. Mo ní kí ló dé tí gọ́ọ̀mẹ̀ntì ò sọ̀rọ̀? Wọ́n ti sọ pé ìwọ ló ṣe, wàá lè jáde, ìwọ ló ṣe o àbí ìwọ kọ́. Ẹ lọ sílé èèyàn ní 2 a.m. ẹ sọ̀rọ̀ títí ẹ dẹ̀ ń purọ́ pẹ́yìn kọ́, ẹ wá sọ̀rọ̀ ní 10:30 p.m. ìpẹ́yìn ni wọ́n wá parade àwọn èèyàn, wọ́n wá purọ́ fún yẹn náà gbọ́. Each 57 local government ló wà lẹ́kọ̀ọ́, tẹ́ bá ń sọná sẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ bá ń bring it down, tẹ́ wọ́n á mọ̀ pé ẹ serious. Lọ́kẹ́ kan lọ́jọ́ kò kankan máa pariwo, kankan máa ṣe fídíò. We getting information pé ó dàbẹ́ ni pé Ọláyọmí Koiki, ó dàbẹ́ pé double agent ni. Nǹkan tá à ń gbọ́n sí yẹn, ó dàbẹ́ pé double agent ni. So ẹ gbọ́dọ̀ jáde, gbogbo àwọn tó ń sọ pé àwọn adé ń sọ fún wọn ẹ lè ṣe self determination without politics. Òṣì ló bá dé. You can't do self determination fẹ́ gbòdùdú wà nípa play politics. Kò sí political party kankan tó support PDP kan fẹ́ kẹ́ máa jàǹbí jàlọ́n jàǹbí kẹ́ máa dà gbòòrò kẹ́ máa dà lúrú. So ìyẹn lẹ fẹ́ fi gbòdùdú wà nípa. Ìsìn wọ́n ti show yín lẹ́ẹ̀mejì. Ẹ̀yin náà show wọn, ẹ wo soft target ẹ ṣáná sí soft lẹ́kọ̀ọ́ ni kò ń ṣe Ìbàdàn pé ibi tẹ́ ti ṣe kí ni ibi ṣẹ́ni wọ́n máa ń purọ́ kan fún yín ẹ má bà lú wa, irọ́ ni o, ẹ má bà lú jẹ́, tẹ́ ẹ bá bà Èkó jẹ́ ẹ ní free, that is it. Nígbà tí mo kéré wọn àwọn òbí mi máa ń lù mí ni, bàbá mi ló máa ń lù mí nítorí pé mi ò good nínú mathematics. Ìyá mi á gbé mi lọ sí extracurricular activities wọ́n máa sanwó lé lórí, akàwé náà tán á mọ̀ òwe àdẹ̀wà wà nílùú òyìnbó. Mo wá jẹ́ ní tọ́lọ́pàá arrest bí olè bí armed robber, wọ́n kàn dédé gbé mi, wọ́n kàn dédé wálé mi, wọ́n dẹ̀ gbé mi, wọ́n dẹ̀ lọ tì mí mọ́lé. Ṣé láì fún yẹn ni? A dẹ̀ lówó as Yorùbá people, a lówó, àwa là ń fìdí Ìgbò, àwa là ń fìdí Fúlàní, wọ́n dẹ̀ ń sọ wá dẹrú, wọ́n dẹ̀ ń rúlù lórí wa. Ṣé bí dúdú ṣe ń rúlù l'Amẹ́ríkà nìyẹn? A dẹ̀ sọ pé ẹ̀ ní ṣe nǹkan kan. Ó jẹ́ lẹ́ni àti wọ 2nd of July, ẹ̀yin tẹ́ ń pariwo Oòduà Republic ojoojúmọ́ lẹ máa ń pariwo, lẹ máa ń rí ìtẹ́ pọ̀. Ẹ ní ìdè èèyàn púpọ̀, èèyàn méjì ó lè jó each local government tó wà lẹ́kọ̀ọ́ kan jó kan sọnà sí. Tẹ́ ẹ bá bẹ́ẹ̀ kó jẹ́ ẹ ní freedom yín, ẹ gbàgbé ẹ̀ ẹni gbogbo yín máa sọ pé ẹnìkan tí iná bá dédé sọ ní Múrítàlá, wọ́n lè fi sìgá kan sọ iná sí Múrítàlá tó kàn rú sókè gbùrù, gbogbo flight àkáǹsù ni. Pé kẹ́tí ẹ successfully ṣe yẹn, a mọ̀ pé ẹ serious. Àwa ò ní interest nínú yẹn sìn. A ti ń play politics on a full scale. A fẹ́ Odùduwà Republic, a fẹ́ fi Tinubu gbà ní, ká gbé síbẹ̀, ká wálé. Disgrace ló máa jẹ́ òkè ń sìn. Tó bá kí Tinubu ni president, kí newspaper gbé pé federal government killed 2 people in Sunday Igboho's house. Tinubu dẹ̀ jẹ́ president. Èpè náà máa gbéṣẹ́. Wọ́n ló lórí burúkú èèyàn ni ọmọ Yorùbá tó ń pa Yorùbá. Èpè rẹ̀ wọlé fẹ́ gbé Fúlàní iṣẹ́, kò ràn yín torí pé ẹ̀ ń ṣe kankan náà. Bí Sunday Igboho kú lé ní Yorùbá ló máa mí ìṣẹ́. Ṣé àwọn Fúlàní celebrate MKO? Ṣé àwa Yorùbá à ń celebrate Ojukwu? Kí ló kàn wá? Ṣé àwa Yorùbá à ń celebrate Tafawa Balewa àbí Ahmadu Bello? Kò kàn wá pẹ̀lú èkìṣẹ́ ọmọ wa. But ojoojúmọ́ là ń ronú MKO. Àbí ojoojúmọ́ kọ́? Ojoojúmọ́ là ń ronú náà because I mean ìṣẹ́ ọmọ wa ni. Ó jẹ́ kẹ́ show federal government ipe ẹ really mean nǹkan ṣe. Tó bá yẹ pé ẹ ṣe propaganda ẹ̀yin PDP members yẹn, ẹ̀yin Libra tẹ́ ń pariwo, tẹ́ ń advocate fún Odùduwà rẹ̀, ó jẹ́ tẹ́ ẹ̀ bá lè rí stock exchange bàjẹ́, tẹ́ ẹ̀ lè rí Apapa Wharf jó, tẹ́ ẹ̀ lè rí Tinker Port jó, tẹ́ ẹ̀ lè rí Lagos International Airport jó, ó jẹ́ kẹ́ ẹ wá àwọn soft target míì kẹjọ nígbà táwọn English àti Northern Ireland jà, wọ́n ń jòlù ara wọn ni o. English á lọ sí Northern Ireland, wọ́n á fáyà wọn pẹ̀lú ìbọn. Àwọn bíi méjì mẹ́ta tó jọ ọmọ Irish tó ń gbé London, á kàn déédéé lọ síbi kan táwọn English pọ̀ sí, á ju bọ́ọ̀mù síbẹ̀. Ìgbà táwọn English rí kí náà ṣe, wọ́n negotiate ní náà. Wọ́n ṣì ní mọ́gàngán rí bẹ́ẹ̀. Fúlàní á believe pé you're there.
wọ́n tún lọ sílé Sunday Igboho. Gbogbo yín lẹ ti máa ń pariwo pé wọ́n lè gbé, ṣèbára náà là ń pariwo pé kán gbé Sunday Igboho mọ́ ẹ̀. But a sọ pé kán gbé Sunday Igboho is such a ridiculous and hopeless circumstances. The same way tán ṣe fún àwọn leaders wa in the past. Òun náà lọ ṣe fún bọ̀bọ̀ ẹ̀. Tẹ bá fẹ́ arrest ẹ̀, ẹ fi search warrant arrest ẹ̀. Tẹ bá fẹ́ search ibẹ̀, ẹ mú search warrant wá. Ẹ mú arrest warrant wá. Èwo ni kẹ́ lọ máa gbé bọ́nú ilé ẹ̀ kẹ́ máa pa. No, èwo ni kẹ́ máa ṣòṣì yẹn. Kẹ́ máa bẹ̀rẹ̀ sí yìnbọn pẹ̀lú fún everybody. A máa wà disappointing tẹ̀dọ̀ tí ẹ bá ṣe nǹkan kan, ẹ̀yin tẹ̀ ń pariwo Odùduwà Republic. Tẹ́ ẹ bá ṣe nǹkan kan látẹ̀yìn, ojú máa gbà yín tì. Ojú ó máa gbà yín tì. O ẹ rí bọ́n ṣe máa ń insult wa ni. Ìgbà tí DSS máa ṣe press briefing, ẹ rorúkọ ẹni tó kọ sí Peter Afunaya, ọmọ Yíbò. Ọmọ Yíbò, ṣé ẹ̀yin àti Yíbò jẹ́ kankan náà? Nǹkan tí ẹ mọ̀ kẹ́ inú Nàìjíríà tẹ wà yẹn is bullshit. Ẹ torí pé ẹ dúdú, òyìnbó mà smart o. Ṣebí UK mo wà ẹ́. Scottish, English, Welsh àti Northern Irish wọ́n yàtọ̀ síra wọn. But oníkálukú ló ń control military ẹ̀, oníkálukú ló ń control police ẹ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ join together. Oníkálukú ló ní títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Sunday Igboho ọmọ Yorùbá, àwọn DSS wọ́n lọ gbé, Fúlàní làwọn DSS tó lọ gbé, wọ́n pààyàn méjì nílé ẹ̀. Wọ́n kọ́ ọmọ Yíbò síta kó wá give press release. Ẹ rí pórí ti yí. Ṣé tó bá yẹ pé Odùduwà Republic lání, àbí kó yẹ pé Yorùbá region tá ń control gbogbo everything, ṣó possible kan lọ ṣíná fún Sunday Igboho mọ́lé kí Yorùbá lọ ṣíná fún mọ́lé ọmọ tó jẹ́ ọmọ Yorùbá? So many things ni ẹ take for granted tí ẹ dẹ̀ understand. Wọ́n ní pé kó turn himself in. No, wọ́n ti ṣe lójú gbégé. Èmi ò ní advice pé kí Sunday Igboho kó turn himself in. No, wọ́n ti gbé gbogbo nǹkan nínú ilé ẹ̀. No, ó jẹ́ kẹ́ stage attacks lórí Èkó ni. Ẹ̀yin Libra, ṣe bẹ́yìn ní Odùduwà Republic nsìn, which is a legitimate demand. Ó jẹ́ kẹ́ stage attack lórí Èkó. Nítorí pé ẹ fẹ́ lọ protest lásán lórí Èkó, ẹ rí nǹkan tán ṣe. Nítorí pé a ti sọ secret fún yín. Tẹ́ bá fẹ́ freedom yín, tẹ́ bá fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ yín, tẹ́ bá fẹ́ kí ìyà jẹ àwọn obìnrin ilẹ̀ Yorùbá, tẹ́ bá fẹ́ kí Yorùbá jẹ president Nàìjíríà, ẹ gbọ́dọ̀ destroy Èkó. Tẹ́ bá destroy Èkó, bàbá ńlá weakness wọ́n máa fi ìyà jẹ yín lọ ni. Àrọ́mọdọ́mọ náà máa fi ìyà jẹ yín. Àwọn parent wa ò já sí. Nǹkan tí yẹ káwa já sí ni pé nígbà tí èmi kéré, ojú window la máa ń dúró sí. Táwọn ọlọ́pàá dé inú ilé wa, wọ́n á kàn arrest ìyá mi. Wọ́n ti ní báàgì kan báyìí tó máa ń gbé gbogbo nǹkan tó máa fi fọnu, nǹkan tó máa fi wẹ̀ sí. Kí ló ń ṣe? Ó ń call fún protest. Wọ́n á lọ dúró, wọ́n á gbé placard pé kán free MKO, pé kán ṣe pé kíní kan. Result yẹn dà. Wọ́n pa MKO mọ́ yín lára. Tó bá jẹ́ pé àwọn parent wa ti lo defensive force ni, wọ́n arrest MKO. Bèbó jẹ́ dànù. Wọ́n gbé MKO síta ní straight. So nǹkan tó jẹ́ kẹ́ ṣe látọ̀la nìyẹn. Tẹ́ bá dẹ̀ wá ṣe. Lady tó lóyún yẹn, wọ́n tún parade olóyún. Wọ́n parade ẹ̀. Ṣebí Sunday Igboho náà sọ pé ó níbọn. So kí ló wá kàn án? Olórí burúkú làwọn Fúlàní ẹ̀. Olórí burúkú ni wọ́n. Tí generation wa ò bá ṣe nǹkan kan, àwọn ọmọ wa wọ́n á ṣe irú ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe fún Sunday Igboho, wọ́n ṣe fún àwọn parent. Bàbá ti tèmi sọ fún mi pé wọ́n ṣe ṣàwọn nìyẹn gbà táwọn kéré. Orí ẹṣin làwọn Fúlàní máa já wọn kòbókò, nà wọ́n, pa ẹlòmíì bó ṣe wọ̀. Ẹni wọ́n ṣe arrest àwọn ọmọ yín. Wọ́n kàn déédéé wọ school kan, wọ́n á kọ́ àwọn 500. Wọ́n ní wọ́n ṣe yahoo. In this age and time, lèèyàn ti fẹ́ lọ arrest èèyàn. In fact, Commissioner of Police ó lè announce pé àwọn ń wá Sunday Igboho, ó ti sá lọ. Ó lè announce ẹ lọ kóbọn, ẹ lọ bẹ̀rẹ̀ sí ara Buhari ní pé speak the language they understand. Ó jẹ́ kẹ́ ba Èkó jẹ́. Ẹ̀yin Libra, tẹ́ ẹ̀ bá ba Èkó jẹ́ látẹ̀yìn, ojú máa gbà ní tì. Ó jẹ́ kẹ́ show ẹ ní ìlera púpọ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe yẹ. Tẹ́ bá mọ̀ pé wà committed to the cause, ẹ lè jó local government. Kẹ́ jó. Because they are destroying you. They are destroying you. You want to arrest somebody. You went there like if
as if you are going to a war, killing people in the process, damaging the properties. What kind of nonsense is that? This is a democratic system, for goodness sake. In a democratic system, this is what we're saying to you, that it is not the skin color that makes you the same nationality with people. We are Yoruba. Yoruba is our nation. We are not the same as Igbo. We are not the same as Fulani. That's why we kill each other in Nigeria. Because we are different nations forced together. That's why it's very easy for Fulani to kill Yoruba people. Because they don't see Yoruba as the same as them. So why should we continue to pretend as if we are one? Because we have the same black skin? That makes you stupid. Every federal government agencies across Yoruba land, they also have the same agencies in Hausa Fulani land. But in Hausa Fulani land, it is Hausa Fulani people who are working in these agencies, and they are also the people working in the agencies in Yoruba land. Why must you have an Igbo as the commissioner of police in Yoruba land? When it's not Yoruba, why must you have a Hausa Fulani as commissioner of police in Yoruba land? When it's not Yoruba, don't we have educated Yoruba who can man those posts? We said, let us decentralize the police. Fulani and the Igbo said no. Because they want to use the police to kill you. We said, let us decentralize the military. They said no, because they want to use it to kill you. Imagine if we have Yoruba police service, we have the Yoruba National Guard, we are controlling our military, we are controlling our police. You think Fulani will be killing us? You think the one useless federal government will just be arresting innocent people and be killing them? They arrested me here in England. I'm innocent. I've been granted bail. Because Sunday Igboho has gone, that makes him guilty? No. You go and test your case in court. And then we're getting they are even saying that in a joint team of security operative raided the residence of Sunday Adeniyi Adeyemo. That means it is not only DSS, it involves the police and the military. And you have to give credit to the guy. You can imagine the number of these Hausa Fulani and Igbo they brought to his house, and he still escaped. And he put up a fight for several hours. So you guys should give credit to him. Ojake praise Sunday Igboho. Oshiakin. So they can barukuti. Eti federal government in she asheteni. Shori nkan bí Awólọ́wọ̀ ṣe ní wisdom tó. Wọ́n destroy bí chicken. Babiola ṣe lówó tó ṣe mọ̀yàn tó. Wọ́n bá tiẹ̀ jẹ́ náà ni eventually. Àbí wọ́n bá tiẹ̀ jẹ́. Wo nǹkan tí YYF ti ṣe. Wo bí YYF ṣe gbé yín kọ́. Ṣé èmi jẹ́ bí Abiola ni àbí mi rí bí Awólọ́wọ̀? But wo nǹkan tá ti ṣe. Nǹkan tó ń pè ní sheer determination yẹn. Ṣé ní gbogbo nǹkan tí YYF ń sọ ní Sunday Igboho ń sọ ní every one of them ń sọ. A tún wá ń sọ fún yín sí pé èyí tó ń ṣe fún Sunday Igboho yìí ó jẹ́ kẹ́ gbẹ̀san. Ẹni tí ò bá kí ń gbẹ̀san wọ́n máa ń jẹ máyé ni. Torí kò sí orílẹ̀-èdè tó wà. Nations do not forgive. That is it. Tẹ́ ẹ bá gbẹ̀san nǹkan tó ń ṣe fún Sunday Igboho yìí wọ́n á tún ṣe fẹ́ lómi wọn ò ní jẹ́ kí Tinubu gbé presidency. Tẹ́ ẹ bá gbẹ̀san tẹ́ ẹ bà Èkó jẹ́ ẹ ní láti lọ attack anybody ní Ìbàdàn. Kò sí anything Ìbàdàn òjò Fúlàní lójú. Àwọn tá ti ṣe research àti sọ fún yín pé Èkó ní battleground. Èkó yẹn gangan ni kẹ́ ẹ lọ. Nǹkan tí federal government gbà lọ́wọ́ àwa Yorùbá nǹkan yẹn ni kẹ́ ẹ bàjẹ́. Nǹkan tí federal government gbà lọ́wọ́ wa lẹ́kọ̀ọ́ ní kẹ́ ẹ má mú Igbo mọ́ dọ́yún ìyẹn lẹ́ tún máa fi fuck up gbogbo ẹ̀ àbá Igbo ṣe. Tó yẹ yín àbá Igbo ṣe. Ẹ má mú Igbo mọ́. Ó jẹ́ kẹ́ ẹ bá nǹkan tó wà lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ bàjẹ́. Tán bá ń pa yín lọ́tún tán ń pa yín lósìn wọ́n ń lo psychological warfare fún yín nìyẹn. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹlòmíì á tún jáde wọ́n á tún sọ pé wọ́n á pa. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹlòmíì á tún jáde wọ́n á tún sọ pé wọ́n á pa. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹlòmíì á tún jáde wọ́n á pa. Ẹ̀ńtọ́ pa tán mú Awólọ́wọ̀. Your first premier olórí ìlú yín for the first ẹni tó kọ́kọ́ jẹ́ olórí ilẹ̀ Yorùbá yẹn. Wọ́n ti mẹ́wọ̀n wọ́n bá tiẹ̀ jẹ́ wọ́n pọ̀ mọ́ ẹ̀. Kí lẹ ṣe? Nothing. So ẹni tí ò bá wà important àwọn ló máa eventually change because of history. Àwa ò gbádùn Sunday Igboho láti bẹ̀rẹ̀ ó ṣàbù mi
but nígbà tá a sọ fún pé à ń yìnbọn fún láti wájú tó bú Tinubu ṣe bó change ìgbà tó bú mi èmi náà ta sí but full blooded Yorùbá ni mí full blooded Yorùbá ni nǹkan tó ń ṣe fún yín nǹkan tí ò fi ẹ̀ ni so mi ní sọ pé nítorí pé ó jẹ́ ti PDP kí wọ́n ignore ẹ̀ no nǹkan tí federal government ṣe fún ó wrong tí ẹ bá jà torí ẹ̀ wọ́n á ṣe worst ẹ̀kan kẹ́ lọ sí èkó kẹ́ bá gbogbo local government yẹn jẹ́ kẹ́ sọ́nà sí federal government á serious èkó là ń sọ ẹ̀ wo Àpápá local government Àpápá local government iye tí federal government ń generate ní that one local government lẹ́kọ̀ọ́ ó gbogbo nǹkan tí federal government generate nílẹ̀ Haúsá nílẹ̀ Kanuri nílẹ̀ Igbo ní middle belt kò tó nǹkan tí wọ́n generate ní one local government ní ilẹ̀ Yorùbá àwa là ń sustain àwọn people yìí tẹ́ ẹ̀ bá ba nǹkan jẹ́ wọ́n máa ń jà ní nǹkan tó yìnbó ń pè ní defensive force tó bá ṣíná fún ẹ ìwọ náà ṣíná padà tó ṣíná fún ẹ wàá ṣíná padà tó bá rí pé ò ń ṣíná padà ẹ̀rù á bà wọ́n tó bá dé nísìn tẹ jáde nǹkan tí mo ti sọ secret ibẹ̀ fún yín ẹ nídìí gbogbo èrò tó máa ń pọ̀ èèyàn méjì ó lè lọ sí local government kankan lẹ́kọ̀ọ́ kan jóná síbẹ̀ tí local government tíná bọ́ wọ́n sọ pé nǹkan tẹ́ ṣe fún Sunday Igboho nìyẹn kan lọ sí Muritara kan tiẹ̀ try even tí wọ́n bá jóná sí gbogbo Muritara kan jóná sẹ́nu gate lásán kí kó catch fire kó wú lọ sókè àwọn èèyàn ní lọ síbẹ̀ lọ́gbọ̀ play máa ṣọ̀dẹ̀ lójoojúmọ́ ẹ máa ṣọ̀dẹ̀ àwọn lórí burúkú ní civilized society in the democratic system ẹ fẹ́ arrest èèyàn ẹ ń kóbọn lọ síbẹ̀ ẹ ń ṣe shooters ẹ ń shoot ara yín bẹ́ẹ̀ nípa àwọn armed robber ó mọ̀ bẹ́ẹ̀ nípa àwọn armed robber lọ sínú ilé kan lọ attack ẹ̀ àdẹ̀wà ó gbé bọ̀bọ̀ ẹ̀ ń parọ́ ní ṣá wọ́n dẹ̀ disappear wọ́n dẹ̀ wọ́ òkú lọ lóòótọ́ wọ́n wọ́ òkú lọ gbogbo ojúlówó ọmọ Yorùbá ó jẹ́ kẹ́ jáde síta lẹ́nu tẹ́ bá jójúlówó ó jẹ́ kẹ́ jáde síta mo dẹ̀ ń wo àwọn Yorùbá Muslim mo ń wò yín àárẹ̀rìn wèrè Ṣábíọ́lá ò kì í ṣe Muslim Kúdírát ò kì í ṣe Muslim àwọn Fúlàní ò padà ta ni second premier Yorùbá third premier Yorùbá ta ni third premier Yorùbá Dáúdà Adégbèrò lórúkọ ẹ̀ Muslim ni orúkọ ẹ̀ gangan ni pé Alhaji Dáúdà Adégbèrò Muslim ni àwọn Fúlàní Jordan tó yẹ Fúlàní Jordan ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ sọ pé tó sáàkì Akíntọ́lá òun ni wọ́n fi replace ẹ̀ Fúlàní Jordan ṣé kìí ṣe Muslim wọ́n wo gbogbo ẹ̀yin Yorùbá Muslim tó rí ti yí bẹ́ẹ̀ náà lọ sọ pé ẹ lọ ń bá àwọn eléégún jà lọ́ṣun state àbí state wọn lọ sọ pé ẹ lọ bá àwọn eléégún jà ẹni tó rí ti yí Murik èmi àti ẹjọ wà nínú the same group kan náà ni mo kàn máa ń wo owó òṣì tó máa ń kọ́nu Murik ẹ̀gbọ́n professor kìíní ẹni tó ń ràn Murik tẹ́ ń ṣòṣì àríyìn tẹ́ ń support Fúlàní ọ̀dẹ̀ Abíọ́lá ò ń ṣe Muslim Fúlàní ò pàdánù ìyàwó ò ń ṣe Muslim Fúlàní ò pàdánù Tinubu Muslim kan ni àwọn tó ń wá wọ́n ṣe máa yẹgi fún Tinubu anybody tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá ó máa condemn nǹkan tí federal government ṣe fún Sunday Igboho ó máa condemn ẹ ń parọ́ federal government tó ń parọ́ ó lọ attack yẹn ó dẹ̀ deny ẹ̀ ìgbà táyé wá ká lẹ́sẹ̀ tí mo ṣe ń sọ lẹ́yìn ìgbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ náà báwo lẹ ṣe máa dákẹ́ wọ́n lẹ́yìn lẹ ṣe ṣebí federal government á dẹ̀ jáde àwa kọ́ o àwa ni o mo sọ náà ẹ dẹ̀ dákẹ́ bí olórí burúkú ẹ wá ń jáde ní òru ọ̀gànjọ́ kẹsàn pé ẹ̀yin lẹ ṣe tí ń ti bàjẹ́ ṣẹ́rí mo ti sọ fún yín Awólọ́wọ̀ ó kàwé ó nímọ̀ ó wà well educated àwọn Fúlàní mẹsẹ̀ up Abíọ́lá lówó lé àwọn mẹsẹ̀ up àwọn tó máa ń change course of history wọn kì í wà very important ṣé èmi wà very important nígbà tá a bẹ̀rẹ̀ gbogbo eléyìí ṣé mo wà very important but we are consistent a dẹ̀ ń sharpen insight yín a dẹ̀ ń sharpen insight yín ó jẹ́ kí gbogbo Yorùbá kan show solidarity fún bọ̀bọ̀ Sunday Igboho kan show solidarity fún even though tẹ́ ẹ̀ bá support ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tí federal government ṣe àṣetẹ́ni no àti kúrò lọ́ndà military báwo ni àwọn Fúlàní tí ò ń ṣe ọmọ Nàìjíríà táwọn ni wọ́n máa jẹ president ṣebí torí ẹ̀ la ṣe lé English lọ ṣebí torí ẹ̀ la ṣe lé English lọ pé wọn kì í ṣe ọmọ Nàìjíríà pé England nílùú wọn a lé wọn lọ tán àwa replace wọn pẹ̀lú àwọn Fúlàní tó wá láti Senegal Gambia
Peter ṣe lé Fúlàní lọ sílùú wọn padà sí Senegal Gambia. Ṣé bá ń condemn àwọn funfun tó wà ní South Africa? Àwa embrace Fúlàní. Torí ẹ̀ ló ṣe ń pa everybody bó ṣe wù wọ́n. Torí ẹ̀ ló ṣe ń pa everybody. Àtẹ̀ní ìradà tó láti wọjọ́ kejì àtẹ̀ní ló jẹ́ kẹ́tì gbógun ti Fúlàní yẹn ní ìwé ẹ̀tàn bá wà ló ṣe olórí burúkú. Rough and rugged, you're saying that they need to help you out of Nigeria. Well, nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho fi hàn gbangbangba pé ogun kan náà fi ń jà. Ṣẹ́yìn náà ti rí pé bẹ́ẹ̀ ṣe bú wa títí a ní pé kẹ́ wá chemical and biological weapon kẹ́ fi jà ẹ̀ ń bú wa. Àbí ṣẹ́yìn náà ti rí ogun kan náà fi ń jà, chemical and biological weapon náà fi ń jà, àdó olóró náà fi ń jà, ìbọn náà fi ń jà. Ṣèbẹ́yìn náà rí pé for hours ní Sunday Igboho àtàwọn ọlọ́pàá àtàwọn sójà àti jẹ́sẹ̀ náà fi ń yìnbọn lura wọn. So yeah, because àwọn ní weapon yẹn because state ni wọ́n, state ló rán wọn wá. Sunday Igboho weapon tó wà lọ́wọ́ ẹ̀ ò pọ̀ tó bí nǹkan. Àwọn ní massive weapon tó fi wá ṣí wọn mọ́lé, but wọ́n ṣe ń jà ní. Tí ẹ bá bẹ̀rẹ̀ tí ó jẹ́ kẹ́yìn náà di bí Boko Haram ni ẹ̀yin ti Sunday Igboho win yẹn ẹ di bí gbogbo. Mo ti sọ fún yín pé ẹ ní ìdè èèyàn púpọ̀, èèyàn méjì tẹ bá pínra yín sí ibì kan ní ọjọ́ kan ẹ lè jó local government 30 ní Èkó. Tẹ máa sọnà sí ẹ jò dànù ni. A tún kọ́ àwa la ní. It is our things. We can choose to do whatever we like to it. It is not Fulani who owns Yoruba. It is not Igbo. It is not English who owns our land. We live in England. We face discriminations. So we can treat anybody the way we want in Yoruba land too. Our homeland belongs to us. I am a prince. I cannot go to my grandfather's homeland. I will be picked up like a common criminal and locked up in prison. That is slavery. That is slavery. That is it. Igboho should take his time. Let it think long and hard. Onkolo man ṣe nǹkan. Onko is just one man. Tebani ṣebí conservative la. Ṣebí liberal no fuck up. But that's not what you fuck up here, all right. Ẹ̀yin gangan tó fuck up. Ó yẹ kẹ́ lè ṣe a lot. Ó yẹ kẹ́ lè ṣe lọ. Ẹ yé máa bẹ̀rù Fúlàní. Wọ́n ní backing English. Nǹkan tí Fúlàní ṣe ní boldness nìyẹn. Ẹ̀yin ẹ gba presidency lọ wọn bí ìyá láyà Fúlàní dá. Kó sọ pé òun máa revenge. Ibo náà ti revenge. Fúlàní tó àwọn ló weak jù tẹ́ bá ká Fúlàní mọ́kànnà wọ́n á máa tọ̀ sára ni. Wọ́n ń lo English láti fi jí ọrọ̀ ajé yín ni. Wọ́n á kó lọ sí England, wọ́n á máa fi great. Ní nǹkan tó ń pè ní kí ló ń pè kíní tó ń sọ foreign exchange tó máa ń keep sí abroad. Ó jẹ́ ti foreign reserve àbí kí ló ń pè. Ṣebí England náà kò sí tẹ́ bá tepo epo Yorùbá, epo Niger Delta tán bá tà tán. Ṣebí England náà kówó ẹ̀ sí táwọn yẹn fi ń túlù wọn ṣe. Ṣèbára pé wọ́n support Fúlàní nìyẹn. Àwọn tó ń fù ní gbogbo ìbọn, gbogbo àwọn aṣọ military yín, gbogbo bàtà military ṣebí England náà ti ń ṣe. Àìmọye businesses tí contract tí fífi English ń gbà lọ́wọ́ federal government. Wọ́n kàn fi yín mélòó, wọ́n fi yín. Àwọn English ń bẹ̀rù kú, wọn ò ní sójà, nǹkan tẹ́ ẹ̀ ń gbọ́ nìyẹn. English wọn ò ní sójà nílùú ní London. Táwọn ọmọ jàmbó bá jáde, àwọn jàmbó tán ti bí síbi tó ti ya wèrè tó yẹ pé gbóná mú. Wọ́n jáde sórí street wọn máa ń bá àwọn ọlọ́pàá wọn pọ̀ ni. Wọn ò lè jáwọ́ ọ̀bọ̀n ṣe wà yẹn. England ò lè fight Yorùbá, but wọ́n máa ń ní support America, wọ́n á finish wa. À ń sọ fún yín kíkà ní support Yankee. Wọ́n máa sọ̀rọ̀. Báwo ṣe máa arrest yẹn bẹ́ẹ̀ yẹn à ní sọ̀rọ̀. A máa sọ pé tìtorí kó jẹ́ liberal. Àgbádùn Sunday Igboho láti fi dọ̀wọ̀ yẹn, but ó ní right láti jà fún ìlú ẹ̀. Even tó bá jẹ́ kó ń parọ́, he has that right. Tẹ́ bá fẹ́ arrest èèyàn, ẹ máa invite ẹ̀ wá sí station yìí náà. Ẹ máa invite ẹ̀ wá sí station. Ṣẹ́rí gbogbo wọ́n ti plan fún Tinubu náà o. Ẹ tí gbogbo wọn di camp, gbogbo governor PDP.
wọ́n di camp lọ sí APC, wọ́n di camp. Àwọn ló máa select delegate, wọ́n ṣe nìyẹn. Governor state yẹn ló máa select delegate. Delegate tán bá select pé kó lọ sí Abuja, wọ́n lọ ṣe primary APC, wọ́n á ní kó vote against Tinubu ni. Wọ́n máa gbé another candidate wá. Wọ́n mọ̀ pé Tinubu máa get yín l'Odùduwà Republic. Wọ́n mọ̀ pé Tinubu lè fún yín regional government. Wọ́n ò dẹ̀ fẹ́. That is the truth. Wọ́n ò fẹ́. Tinubu tó yẹ pé òun ló jẹ gómìnà l'Ékòó, ó mọ bí tí owó Yorùbá wà. Ó mọ gbogbo àwọn military base tó yẹ pé Fúlàní ló ń control ẹ̀. Ó máa yọ wọ́n dànù bí jìgá ni. Ó máa kọ́kọ́ kó, ó lè lọ sọ́dọ̀ Amẹ́ríkà kó special force wọlé, kó station wọn sílẹ̀ Yorùbá. Ó lè lọ bá àwọn Germans kó special force wọlé, kó station wọn sílẹ̀ Yorùbá. A wá bẹ̀rẹ̀ sí wà ruthless. A change gbogbo Nàìjíríà yẹn tó ti ní military backing. Ó lè lọ sọ́dọ̀ àwọn Israeli kó force wọlé. Fúlàní á máa gbọ́n ní yẹrẹrẹ. Fúlàní tí ò lè jà tó yẹ pé back in English lọ́wọ́. English náà fi ń halẹ̀ mọ́ yín. So tí a bá ṣe nǹkan kan lórí bí wọ́n ṣe ṣe Sunday Igboho, ẹ gbà bẹ́ẹ̀, wọ́n á tún pa ẹlòmíì, wọ́n á waste anybody. Kò sí anybody tí wọ́n lè waste. Wọ́n á destroy yín. Wọ́n á destroy yín. Èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké. It is the government in England that is behind Fulani to perpetrate all the atrocity that they are doing. Fulani are not from Nigeria. They are from Senegal and Gambia. They should go back there. It's the same way we chase away the English from Nigeria. Fulani should leave. They are minority, they are foreigners, they cannot continue to preside over the affair of Nigeria. They cannot. So it is very unfortunate what happened to Sunday Igboho. Every full-blooded Yoruba should sympathize with him. I believe the government of the APC should condemn the actions of the federal government. It is very imperative. They have to condemn the action. But regardless, you need defensive force. You must revenge for what the Fulani has done. You must revenge. If you do not, they will believe that we are as weak as our parent generation, who were only protesting with their fists. We must revenge for the actions of the federal government on the attack of Sunday Igboho's property. There must be a reprisal attack. It is called defensive force. We can no longer accept Fulani to be killing our people. We can no longer accept Fulani to be suppressing us. We have had enough. There must be a reprisal attack from the Yoruba Liberals camp. I'm sorry for what happened to Sunday Igboho. It's a very big pain in our hearts, but we will not accept this. So we want to encourage every full-blooded Yoruba citizen to reject the actions of the federal government over the attack on Sunday Igboho property. And there must be a reprisal attack. This is defensive force. We must defend Yoruba land. We must fight back, and it has to be immediate, and it has to be the target of our choosing. The Fulani must pay for the atrocity. They cannot continue to undermine us. That was the same way they killed Kudirat Abiola. It is the same way they killed MKO Abiola, with the backing of the English and the Democratic Party. And they are repeating the same thing. Look at that was why we keep saying to Yoruba people, whenever the Democrat is in power in America, they fuck up Yoruba nation. If President Trump is still the president, Buhari will never dare what he has done. He won't do it. So when we say to you that you need to understand the past, observe the present, in order for you to predict the future. When we were campaigning, canvassing for President Trump, we were not doing it because we were foolish. We were conscious of what has happened in the past. We're conscious of the past precedents. Whenever the Democrat is in power, we are in a big shit as Yoruba people. They always destroy the rest of our brain. That's why we will say that if Tinubu can pull it off, he will be the greatest Yoruba to ever live. I don't know how he's going to get the support of the Democrats. The Republican has still the best choice
for the Yoruba nation, anytime, any day. So we want to sympathize with Mr. Sunday Adeyemo, aka Igboho, wherever you are, and if you listen to us, this is the time for you to have a defensive force. You must revenge for this atrocity. It has started, but you cannot chicken out. You cannot, like what I'm doing. I cannot just talk until we'll get the presidency, and then we'll come home and get a regional government so that we can be in power and change Yoruba land for good. So this is not the time for you to chicken out, Mr. Sunday Igboho. This is not the time. We sympathize with you. We are very, very concerned about your safety, your well-being, your mental health, but you have to be assured of one thing. The full-blooded Yoruba people are with you, and we must have a revenge for what the Fulani have done to you and to your families and to your members who are involved in this. There must be a revenge attack. You must coordinate this. This is the only way we can show to the Fulani that even though they have the backing of the irresponsible, self-serving career politicians in England to destroy Yoruba nation, to continue to kill the best of us, our generation is different. We must use defensive force. If we do not, believe you me, they will destroy the best of us again, and we will continue to wallow in ignorance, in squalor, in poverty, in wretchedness, and it shall not be well with us. We have to fight back. This is too much for a nation to continue to accept. We do not want the unitary system that allows Fulani to control our police, that allows Fulani to control our military, that allows Fulani to control our immigration, that allows Fulani to control our port. That we don't want that system anymore. Even in America, it is not like that. The federal government of America does not control the world. It does not control the police. It does not even control the military. Likewise, the same thing in Britain. We will not accept this. This is unbelievable. This is totally unbelievable. For us to be living as if we're still under military rule. Buhari is taking instruction from the government in England, from the English establishment, to continue to kill people. We must fight back. There must be a defensive attack. We must fight back. If we do not shut down Lagos, we will be destroyed. Lagos is the battleground. You must go out and show your hunger for what has happened, for what the Fulani-led federal government has done to Sunday Igboho. You must sympathize with him, and I sympathize with you, and we are with you, and we'll make further statement in regards to what has happened. It's a disgrace on the federal government of Nigeria to be deceiving people that he was not involved in the killings that happened yesterday, deceiving the general public. Is that the attribute of a government? You are just Fulani, you are useless. Your Sultan of Sokoto is a foreigner. All your emirs are foreigners. We pay their salaries and allowances. All your governors, we Yoruba, we are the one paying them. You cannot generate any income sufficient enough to grow the economy of Hausa Fulani land. You don't have that wealth, and you continue to dominate us. You continue to control our wealth because you have the support of the irresponsible English establishment. You think that there will be no generation that will be able to speak out against your injustice because you can use guns, because you have the legitimate use of monopoly of violence. And you think people will keep quiet. Such a horrible souls that you are. In this age and time, the useless, illiterate Buhari is saying that there must be open grace. Foolish woman being that you are. And by the special grace of Eledumare, the Yoruba nation will get the support of the good people of the United States of America. They are the only nation that can come to our aid and help us get justice. And we must continue to lobby them, particularly the government of the United States. We must continue to reach out to them, without which the Fulani will continue to suppress and subjugate us with the support of the government in England.
Thank you very much. And at this, again, I want to apologize to Mr. Sunday Igboho, and we want to sympathize with you that we feel your pain. The injustice, we must revenge. We must revenge for what the Fulani federal government has done. This is unbelievable for a government to stage an attack on a citizen who has been alleged to have guns, is innocent. Even the evidence that you have brought to show to the world, it could have been your own gun that you have presented to the public. It could have been yours. You have no warrant of arrest. You have no search warrant whatsoever. If you do, you don't have to come in the middle of the night. It's hopeless. That's how you kill 16,000 Yoruba children, women, and men between 1993 and 1998 during the June 12th struggle. And you will pay. You will pay. This current generation will make sure that you pay. The English that you always depended on, there's nothing they can do to this generation. That is it. We are well exposed more than our parent generation. We've been everywhere. We've seen discrimination. I have lived in England for several years. I know what is discrimination. I face it every day, particularly in the hands of the irresponsible police in England. We want to come home. We want to take back our homeland. We are Yoruba people. We are not slaves of the English. We are not slaves of the Fulani. We want to work with French people. We want to work with the people of Germany. We want to work with the Federative Republic of Brazil. We have good and special relationship with the people of Israel. We want to have super special relationship with America. It is our right as a people to choose our friend. We do not wish to work with England. They are destroying Yoruba land. They are the people supporting Fulani to suppress us. We want to nationalize all English businesses across Yoruba land because they are constituting nuisance to our greatness. They give Fulani weapons and backing. They use their BBC and other communication network to suppress people, to do propaganda and destroying us. I hope America will listen to us. Thank you very much, guys. Good night.